today. Oya ìmáte ọkọ̀ Kẹ́mi Badenoch nìyẹn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ Yorùbá ń fò lókè nǹkan kan ò ní já wálẹ̀ láti Ọlọ́run tán fojú arábìnrin rí lórí Twitter àwọn ọmọ Ìgbò wọ́n ti fẹ́ sọ̀rọ̀ sí ó náà ò sì jogun ó mí bí ṣe ń lá sí orílẹ̀-èdè Nàìjíríà ní sọ̀rọ̀ kò bá kún gbé sí ló ń mẹ́kì rẹ́fẹ́rẹ́nsì níbi táwọn òbí rẹ̀ ti wá pé Ọlọ́run ò ní jẹ́ kírú ẹ̀ tún ṣẹlẹ̀ pé Ọlọ́run ò ní jẹ́ kárí padà sẹ́yìn mọ́ láti Ọlọ́run ó ń lówìn ni o ní kí ló dé tínú mi ń dùn kí n tèmi ń bẹ ó kàn mí gbọ̀ngbọ̀n gbogbo ọmọ Yorùbá pátápátá pàápàá jùlọ àwa táwọn wá òmìnira torí ọ̀tọ̀ ni ọmọ Yorùbá tó fẹ́ dúró nú ipò ẹrú ọ̀tọ̀ ni ọmọ Yorùbá olómìnira làwa gbọ́ ọ̀nà tá a bá wá ń gbà wá ìwọ sá ti rí wípé òun wá òmìnira ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódò mi ò torí ẹ̀ náà ṣe sọ wípé ìwọ sá make sure wípé mọ́dò sójú kan bó bá ṣe wíwọ́ mọ́ wọ́ bó ṣe rìnrìn mọ́ rìn bó ṣe kó sátì ẹ̀ mọ́ rọra líìpù ṣùgbọ́n mọ́ dúró sójú kan òun ló dífá fún Kẹ́mi Badenoch kábọ̀ ọ̀yọ́ abọ́ dúpẹ́ o òun ló gbé igbá orókè ó gba ife ẹ̀yẹ ní kápẹ́ àwa fún nífi ẹ̀yẹ a fún ní ìyẹ̀mọ́ ìyẹ́ rẹ̀ torí òun gangan wá ní lídà wọn ní ẹgbẹ́ conservative ní UK ẹgbẹ́ olóṣèlú ni ní kí ni fi ṣe èèyàn ṣe bẹ́gbẹ́ nìkan ni kì í ṣe ẹgbẹ́ nìkan o ẹ ń bá ti jẹ́ olórí ẹgbẹ́ wọn lòun ní potential prime minister nínú ìdìbò bó ṣe wà ní ìsìn ó ní láṣẹ Ọlọ́run Èdùmàrè láṣẹ àwọn tó nílẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè láṣẹ àwọn tó nílẹ̀ ẹ má bá ń sàmì ẹ bá ń sàmì ẹ má wulẹ̀ tí ìdúró lẹ́dúrà tí mo fẹ́ gbà ẹ bá ń ṣe àmì ó ní ó kọ́kọ́ jẹ́ prime minister obìnrin àkọ́kọ́ láti ilẹ̀ aláwọ̀ dúdú ó ti tó bẹ́ẹ̀ ntí UK fojú wa rí tó fojú aláwọ̀ dúdú rí pàápàá jùlọ Nàìjíríà bí tọ́lọ́run ti fẹ́ dáhùn rè Ọlọ́run ti fẹ́ kẹsàn wọ́n sì fẹ́ràn rí bá ṣe ń pàtẹ́wọ́ fún obìnrin gidi ni o obìnrin bí ọkùnrin ni a mọ̀ fàdúrà ràn lọ́wọ́ a sì ní gbà kí nǹkan kan ṣe tí wàá rí ibi tí Ọlọ́run gbé já sí pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀ ń tá wà present wo kò tí ẹni tó gbà yẹn torí ó lẹ́nu báyìí gan pẹ̀lú bó tiẹ̀ ṣe wá di olórí wọn ń bẹ̀ torí Rishi Sunak tó kú òǹbẹ̀ kí eléyìí tó jẹ́ stammer wọ́n ní mọ́pìn stammerer mọ̀ tó fi wọlé present prime minister wọn báyìí Rishi Sunak yẹn ó ní ti conservative tí Kẹ́mi ṣe gbapò lọ́wọ́ rẹ̀ báyìí nítorí pé òun ló jẹ́ olórí ńgbà náà ló fi bọ́ sórí ipò prime minister láṣẹ Ọlọ́run ó fún Kẹ́mi ṣe àwọn alálẹ̀ ó bá ṣe wọ́n lè dúró wọ́n wọlá àwọn tí bàbá ńlá wa ìyá ńlá wa tán kó lẹ́rú táwọn orílẹ̀-èdè UK fìyà jẹ dọ́là tán sì ń fìyà jẹ Nàìjíríà Ọlọ́run ó wà á lo eléyìí lọ́nà ẹ̀san fún wọn ẹ pàtẹ́wọ́ ẹ bá ń gbàdúrà fún Kẹ́mi Badenoch kò ní ìdíkẹ́ ẹ mọ bó ṣe jẹ́ kò ní ìdíkẹ́ ẹ mẹyẹ tó sùn yóò bá ní nílé èjì wa ni kò sí ní tán ọmọ Ìgbò ṣe ọ̀nà tọ́lọ́run fẹ́ fi gba ìdájọ́ fún wa tó fẹ́ fi gba òmìnira fún wa ó ti lọ ṣáájú wa àwọn kan ní kí ló dé mú lẹ́tà lọ kí ló dé tí Sunday ó mú lẹ́tà lọ só ti ń yé yín báyìí pé àwa la gba orílẹ̀-èdè UK àwa la rúùlù ẹ̀ last Ọlọ́run mọ̀ lágbára ẹ wo bó ṣe ń rìn ẹ wo bó ṣe ń gbà tí ò yé èèyàn kankan àwa sáà ń ṣe àdàlúdàpọ̀ àwa sáà ń ó ní ẹ sáà máa ṣe lọ òun wà pẹ̀lú yín Ọlọ́run ni o ẹni tí ò bá rí kó mọ̀ rí àwọn kan ó tún máa pẹ̀gàn ní ìsìn pẹ̀gàn wọn á ní kí ní múnú wọn dùn kí ní inú wa ń dùn ayọ̀ wa ń kún gbogbo ẹ̀yin tẹ́ láìkò yẹn kò ní ìdí relationship kankan kí ni UK ní pẹ̀lú Nàìjíríà ṣé ẹni tó bá mú yàn lẹ́rú mọ́ fẹ́ fi yàn lẹ̀ ní ṣùgbọ́n èèyàn mọ́ tó ní tójú bá ń ṣe pin èèyàn mọ́ fi hàn ni pé òun ṣe pin tá a lọ ṣe UK nù ẹ wá wo ibi tí Ọlọ́run dìde tó gbà yọ ọmọ Yorùbá Kẹ́mi Badenoch Kẹ́mi ló bẹ̀rẹ̀ orúkọ rẹ̀ kó tó fi Badenoch sí Ọlọ́run wà ní jẹ́ kí nǹkan kan yẹ lẹ́sẹ̀ wọ́n ní wà kó bá sí lẹ́sẹ̀ táwọn ó fi gbòmìnira láṣẹ Ọlọ́run Èdùmàrè yóò wọlé yóò lélẹ̀ tó wà ń bẹ ní ìsìn yóò lè dànù Ọlọ́run jẹ́ kí yẹn kélé tó wà ń bẹ ní ìsìn kó ṣe àṣìṣe ńlá kan tí ó fi pò ń bẹ àwọn ò ṣépè fún o ṣùgbọ́n káwa sá ti rọ́nà lọ ó tó bẹ́ẹ̀ káwa náà gba òmìnira wa kúrò lọ́wọ́ àwọn tí ń fìyà jẹ wá ẹ̀san ló fẹ́ ké àkó ẹ̀san ti dé a sì ti gbàdúrà ẹ̀ṣẹ̀ yìí sólódùmarè pé Ọlọ́run kẹsàn wa lára àwọn arábi tí bá wá ń kó ẹ mọ́ rò pé à ń ṣépè fún èèyàn kankan ẹ bá ń yọ inú mi dùn ayọ̀ mi kún gbogbo ìran Yorùbá. Prime Minister lákọ̀ọ́kọ́ a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn akọni tí wọ́n ṣe gẹ́gẹ́ bí akọni tí a jọ ṣe iṣẹ́ yìí tí a fi ìtọ́nà sí fún alórọ̀fẹ́ láti yọrí ẹ̀ big dosa fún gbogbo àwọn ìyá wa àwọn bàbá wa àwọn brothers wa tájọ ṣiṣẹ́ yìí
ó jẹ́ ìyàlẹ́nu fún gbogbo àwọn èèyàn nígbà tí wọ́n rí wa wípé agbẹ́lẹ́ta lọ sí ibẹ̀ yẹn and ó dẹ̀ tó wá jẹ́ nǹkan tó ya orílẹ̀-èdè location 419 lẹ́nu nígbà tí wọ́n rí wa wípé a ṣe àṣeyọrí lórí iṣẹ́ ká ní wọ́n mọ̀ wípé nǹkan tá a fẹ́ ṣe lọ́jọ́ yẹn lélẹ̀ nìyẹn ni ó possible kọ́ má yẹ ká rí ṣe lọ́jọ́ yẹn but ẹ̀yin náà ti wá rí ìpín everybody wala ti rí the reason why tí a fi sọ wípé à ń ṣe iṣẹ́ underground when we are saying we are working underground ara iṣẹ́ tá à ń ṣe underground lẹ́ nìyẹn wá ti rí yẹn torí pé gbogbo aṣọ kọ́là ń sá lóòrùn sọ wípé ẹ̀yin èèyàn wa ń gbà mí ta bá sọ̀rọ̀ fún yín pé à ń ṣiṣẹ́ underground pé iṣẹ́ ń dọ́là bẹ́lẹ̀ ara iṣẹ́ tá à ń ṣe nìyẹn àdúgbò àṣeyọrí lẹ́tà yẹn tọ̀mítọ̀ wọ́n àfẹ́ sọ dáadáa and everything kó tá a dẹ̀ ṣe ń bẹ̀ lọ́jọ́ yẹn gbogbo aṣọ kọ́là máa sá lóòrùn àní sọ fún yín gbogbo nǹkan tá a ṣe lẹ́yìn abẹ́ camera behind the camera behind the scene a lot of things happen after that time but we are not going to tell anybody about that but iṣẹ́ lọ. ó dá èyí tèmi ẹjẹ́ kọjá lọ sí nàìjíríà ká dé ilé ìgbìmọ̀ asòfin àgbà kárè wo àwọn arìndìn àwọn àgbà àyà tí wọ́n ju ìyàwó ojúkú sáàrin torí pé wọ́n fẹ́ fún nípò mínísítà bóyá wọ́n fẹ́ sùn lópò ni kò yíya wọ́n ń ṣe rìndìnrìndìn ń bẹ̀. We have all listened to her. Nobody can fault her qualification to serve this country in any capacity. She's very intelligent, very, very charismatic, and very beautiful. You can see. I asked her to tone down her beauty when she comes in today. Please restrict your comments to her resume. Her resume. It is there. Former beauty pageant. You know why I'm saying that? It is there. Most beautiful girl in Nigeria. Senator Ogbeni, restrict yourself to her resume. Otherwise, thank you. We'll go into social media and Google. I will ask a question: who touched my Bianca? oríṣiríṣi orí àwọn olórí yìí ti wá gbalẹ̀ lọ́wọ́ tí ẹ̀rọ àwọn sẹ́nitọ̀ yìí wọ́n ga òun níbi tí wọ́n ti ń ṣe skírínì fún ìyàwó ojúkú wípé kò náà jẹ́ kan lára àwọn mínísítà tó ń buwọ́lù náà tó ń ta mi oge síra wọn lára oríṣiríṣi eré kan náà ń ṣe kì í sáwàdà ẹ rò pé bóyá àwọn míì ní tán sọnù ń tán fowó wo ń tán fowó ìṣẹ̀lẹ̀ ń rí wọn lọ́nkàn ká wọn ni wọ́n ti gbàgbé pé wájú kámẹ́rà làwọn wà àìsí ilé olódò ilé mọ̀dílé èkúté kí kọ́kọ́ ojúkú láyé ojúkú tá ń tó gbéná wojú rẹ̀ sùn mọ́ bí àǹkà ṣùgbọ́n àwọn kan wá ń sọ ní serious note ẹ káàbọ̀ jáde wọn ò kí ẹ káàbọ̀ sínú ìròyìn tòní èmi àtàyà àtẹ̀yìn olólùfẹ́ wa náà ní o nù ìròyìn lérèfé náà tá a mọ́ gbà wọlé náà lágbà wọlé lónìí o àwọn èèyàn wá ń sọ wípé ṣó tiẹ̀ bójúmu kí ìyàwó dídí ojúkú kórè mọ́ tún ṣe sẹ́nẹ́tọ̀ mo ní sẹ́nẹ́tọ̀ kórè mọ́ jàjà mínísítà ní nàìjíríà mo ní kò jíjà rẹ̀ wọ́n yàn bẹ́ẹ̀ ni wọ́n ní kò lẹ́tọ̀ọ́ wọ́n ní nítorí wípé ó yẹ kó náà dìde kó mọ́ jàjà òmìnira kó mọ́ jàjà Biafra wọ́n lẹ́ẹ̀mọ́ kankan àwọn mẹ̀kúnnù náà kà sí pé ó ń jìjà òmìnira àwọn mẹ̀kúnnù náà kà sí pé wọ́n ń jìjà òmìnira gẹ́gẹ́ náà wàá lọ fagídí wọ́ àwọn ẹbí Awólọ́wọ̀ nísìn ẹ ń bá wù ní wo ṣùgbọ́n ibi tí ó yé òun mọ̀ náà nù ó fẹ́ contribute bóyá òun sì wò pé bóun bá débẹ̀ òun lè yí ọwọ́ aago padà sẹ́yìn òun lè kò sí ní tó fi ṣèyàn pé kéèyàn náà dá sí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà kò sí ní tó fi ṣèyàn yóò tètè mú ìrìn àjò lọ ni ẹ̀ ń bá tètè rí bẹ́ẹ̀ o ṣùgbọ́n bóun náà bá wá débẹ̀ tó náà tó papọ̀ mọ́ wọn tó ti gbàgbé ibi tí ń lọ á jẹ́ pé ló bá tán nù o ó dá o ẹ mọ́ ṣayé yín ẹ̀yin sẹ́nitọ̀ o kámẹ́rà ló jẹ́ àmọ́ èrò ọkàn wọn o wọ́n ti ronú jìnnà lọ́mọ̀jẹ̀ kan ti tọ́ ara gan bí tán jókòó sí lọ́nà méjèèjì ṣé screening náà rè wọ́n kàn yí ẹ̀yẹ́ ọmọ Nàìjíríà. ẹ wo ẹjẹ́ á lọ síbi serious matter jàre Òbí fẹ́ bá yín sọ̀rọ̀ Òbí ń bá ẹ̀yin Kristẹni wí ó ní bóun bá débẹ̀ tán ó ló ṣe láàánú owó bí nǹkan ṣe ń lọ Nàìjíríà ó ní sùnmọ́ bóun bá dórí oyè ó ní gbogbo night vigil tẹ́ ẹ̀ mọ́ lọ ó lóun ó sọ di night shift mọ́ yín lọ́wọ́ iṣẹ́ lẹ́ẹ̀mọ́ ṣe wọ́n ó pèsè iṣẹ́ débi pé ẹ̀ní ráyè pé ẹ̀rí ìṣe night vigil àbẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ Monday kò ní í síyùn mọ́ gbogbo ṣọ́ọ̀ṣì gbogbo ilé tẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì ní òdìlé iṣẹ́. Politics and church. You need to dismantle it.
and we're going to turn night vigil into night shift so people can be productive. ńlá lòbí sọ ọmọ wò yín kẹ́ fi ẹ̀tanú kẹlẹ́ ẹ̀gbá tó sọ eré tó sọ ìwò ọ̀rọ̀ gidi ni bí ṣe ń ṣẹlẹ̀ lifestyle lóyìnbó nìyẹn live vigil kò sẹ́ni tó ní ẹ̀mọ́ gbàdúrà ṣùgbọ́n ẹ wà productive náà ẹ̀ ń bá lówó ní pásítọ̀ rẹ̀ mọ́ o lọ́wọ́ yìí ẹ̀ ń bá ní owó lọ́wọ́ láàrin àwọn mẹ́mbà ní pásítọ̀ rẹ̀ mọ́ oúnjẹ kan ti wá divide ẹ̀ kan yà sọ́tọ̀ọ̀tọ̀ politics àti religion kò ní nǹkan kan tí wọ́n fi papọ̀ nígbà téèyàn bá pa èlùbọ́ pọ̀ mọ́ gàrí ni tàbí béèyàn bá pa olùpọ̀ mọ́ yẹ̀pẹ̀ kéèyàn po èlùbọ́ funfun mọ́ yẹ̀pẹ̀ kò ní nǹkan kan tó fi jọra wọn. pàápàá jùlọ nínú ọrọ̀ ajé nàìjíríà tó jẹ́ pé ọrọ̀ ajé 12 hours kì í ṣe 24 hours 12 hours ni ọrọ̀ ajé nàìjíríà máa ń sùn ọrọ̀ ajé kan tí mo rí tí máa ń hanrun nù tí máa ń lọ sùn tí ó tẹ̀ bẹ́ẹ̀dì tó náà jí láàárọ̀ ọjọ́ kejì torí èèyàn mélòó ní í ṣiṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ò níṣẹ́ kan tí wọ́n ń gbé fáwọn ọmọ nàìjíríà tó ń ṣe mọ́júmọ́ kò dàbí ọrọ̀ ajé ìlú òyìnbó ó ṣiṣẹ́ mọ́jú ni báwọn kan ṣe ń lọ shift kan làwọn kan ń dé làwọn kan ń gba shift lọ́wọ́ ara wọn ó sì mú ọrọ̀ ajé lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọrọ̀ ajé tí ò tiẹ̀ sí ná so ni wọ́n tún ọ̀pẹ́rẹ́tì lóru inú òkùnkùn ọrọ̀ ajé ibi tí wọ́n bá wà náà wọ́n ọ̀pẹ́rẹ́tì lóru inú òkùnkùn ẹjẹ́ agbọ́n lẹ́nu ọmọdé ìjàre ó fẹ́ gbàdúrà fún ọrọ̀ ajé nàìjíríà. bẹ́ẹ̀ bá lè díjú ẹ sáàmọ̀ sàmì gbogbo àwọn ẹlẹ́sẹ̀ náà àdúrà ronúpìwàdà lọ́mọ ìfẹ́ gbà fún ó fọ́nì ṣùgbọ́n ẹjẹ́ agbọ́. wetin again. if you dey smoke stop to dey smoke. I dey stop wetin you dey talk. God no go laugh you go fire. See you. You wan go fire. I wan go. You nko. See bad talk wey you dey talk. So fire na bad thing. Fire na real. Eh? E hot pass that way they take dey cook. I don't know. I pray I dey hear. Amen. Amen. What is it cover my wetin? ọmọ àlè lọmọ yìí ó rò pàdúrà gidi ló fẹ́ gbà ó rò pé ó lì náà jù bá náà lọ ni ó ní in the name of brother Jesus ọmọ àgẹ̀ mo mọ̀ pé ẹ̀gbọ́n dáadáa wọ́n bá yín tún wẹ̀ ó ní in the name of brother Jesus I cover your ó lóun cover nǹkan ọmọkùnrin rẹ̀ ọmọ àgẹ̀. ó dá o ẹjẹ́ sáré jọ wo fọ́nrán yìí o arábìnrin kan ní gun kẹ̀kẹ́ lọ ó jọ bí ẹni pé onímọ́tò yìí fẹ́ gbà ní bá nà ká sí pé ìwọ ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ kan ń bẹ̀ ṣe rí pé ó ti wá ara rẹ̀ dànù ó tún padà sójú títì kàkà kóra mọ́ lọ jẹ́jẹ́ ó tún nawọ́ èébú ó tún nawọ́ ìyún tún pa iná rẹ̀ ìtumọ̀ rẹ̀ ni pé ẹ ń bá jù ọ lọ lè jù nínú ẹ ń bá jù ní lọ lè jù nínú máa lọ. ó dá tẹkinọ́lọ́jì mi la tún fẹ́ fún yín wò yí o ní nàìjíríà náà ní o abẹ́ẹ̀rí ilé epo NNPC lárúpá wà ẹ rò pé epo bẹtiró náà ń tà ṣùgbọ́n àbúrò epo òyìnbó báwọn ìyá wa ṣe máa polówó ńgbà náà nù o ṣùgbọ́n òróró lélẹ́yìí o òróró tó fi ń dáná tó fi ń dín nǹkan jẹ òun ni arákùnrin ń ta o ẹ̀rí mọ́ ṣe bí ìgbà tó bá ń ta epo bẹtiróòlù ẹ̀rọ pé petrol station lẹ́lọ́ ni wọ́n ti ẹ̀ tún ń yẹ̀ wò dáadáa ṣé lè gan òwà dá sí tẹkinọ́lọ́jì eléyìí ò dá náà ní ilé chíìtì yín bóyá pàlítà náà wá ń tà bóyá drum ni ṣùgbọ́n lọ́rọ̀ kan ó máyé dẹrùn gan-an ni ó sì nice. lọ́jọ́ náà wá sí pé gbogbo àwọn tí ń tepo àwọn oil dealers gbogbo wọn nǹkan òun náà jáde yóò lò ọ́ìlì lòun náà ń ta yìí tó tiẹ̀ tún wá dára sí ara mẹ́rìírí wo rìfàìnẹ́rì kan ò jù báyìí lọ iye kan Dangote. wá o ọ̀rẹ́ wa ǹjẹ́ o ti gbọ́ nípa olú-òkun virtual bank o ò tí ì gbọ́ ó yá súnmọ́ bí jẹ́ ń já ẹ sí. olú-òkun virtual bank jẹ́ ilé ìfowópamọ́ orí ayélujára èyí tó ń rí sí títà àti rírà owó rúbà ìyẹn owó tá a yà sọ́tọ̀ fún àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. bóyá lo mọ̀ wípé o lè ra rúbà kó o tún tà á lọ́dọ̀ wa kó o sì jèrè gọbọi. bóyá lo mọ̀ wípé nígbà tí rúbà kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹyọ rúbà kan là ń pààrọ̀ sí $12
ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí o ọ̀pọ̀n ti sún ọ̀rẹ́ wa rúbà kan ti di $16 kí ló wá ń dúró ṣe tètè lọ sí àpò ìfowópamọ́ kan pẹ̀lú Olúòkun virtual bank níbi tó wò rẹ ò ti ní sọnù láéláé ìyẹn ní www.oluokun.com tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti ìtọ́sọ́nà +220 653 8694 lẹ́ẹ̀kan sí +220 653 8694 ìyẹn ní WhatsApp tàbí ní Telegram. Olúòkun virtual bank àyè dáadé fún gbogbo ọmọ Yorùbá. mo máa tún fi tayọ̀tayọ̀ kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú tòní ọlọ́run tí ò tún fi ìpàdé tòní dá wa lágara ọlọ́run tó jẹ́ rọrùn ìrọ̀rùn ló bá dé kì í ṣagbára wa o kì í ṣe mọ̀ọ́ṣe wa o oore ọ̀fẹ́ ọlọ́run la rí bá ọjọ́ kejì àbí nínú oṣù kẹwàá aláwọ̀ tó ti ń lọ nù àwa la gbẹ́sẹ̀ lé àkàsọ̀ yìí bẹ́ẹ̀ náà ni àwa náà láàrópin wọn kò ní rópin yín kò ní rópin èmi náà o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run gbogbo ìgbà tí máa ń sọ pé I love you kì í sórí àwọn ọlọ́run mọ̀ I love you torí nínú kò sáàyè ẹlòmíì ibi iṣẹ́ ló wà àwọn míì Nàìjíríà náà wà níbi tó ti ń jó dátà wọn tó ti ń gbá wọn lórí ọ̀rọ̀ dátà ẹ sì ń wáàyè ṣùgbọ́n mi mọ̀ wípé Ọlọ́run náà ni ó kó wa jọ síbi ibi tọ́lọ́run bá sì ti kó yàn jọ ó kàn dàbí ìgbà tí èèrà síkìtì lè ra ń bo ṣúgà ní ibi tí ṣúgà bá wà tàbí ibi tí oyin bá wà lè ra ń bò Ọlọ́run ní o kì í ṣoògùn simple irọ́ simple ni mọ̀mọ́ ṣe bò tó ọmọ simple arithmetics ẹ máa ń gbà bẹ́ẹ̀ simple arithmetics ni ìṣirò tó bá ìrọ̀rùn dé ni Ọlọ́run ní obi tọ́lọ́run bá ti lọ́wọ́ sí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò kì í kàn ṣe pé àwa ń kàròyìn kan bí à ń kọ́ra wa lọ́gbọ́n à ń tara ara wa kọ́gbọ́n àwọn àgbàlagbà pọ̀ níbi tá a lè kọ́gbọ́n lára wọn a lè pè ní ìpéjọpọ̀ àwọn ọlọ́gbọ́n òmùgọ̀ kan èmi nìkan lòmùgọ̀ láàrin yìí ìpéjọpọ̀ ogun ẹ̀yin ọlọ́gbọ́n àtòmùgọ̀ kan ṣé bóun lòmùgọ̀ ó ṣe wá fi òmùgọ̀ rẹ̀ yí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ń bí ẹ̀yin lẹ̀ ń fi ọgbọ́n tí ń yí èmi ẹ máa ń rò pé bọ́bọ́ ìyá bọ́bọ́ ìgbọ́n ó tún ti ń tìbọ̀ lára ó ti ń yíbọ́ tí kìíní ìrọ̀ bọ́lọ́run ṣe sẹ́nu ń bá ní mo gọ̀ náà ni mo fẹ́nu ọra ọ̀rọ̀ ẹ̀gọ̀ ẹnu mi ló kún sí ṣùgbọ́n láti ọpọlọ ẹ̀yin ọlọ́gbọ́n lọ́lọ́run ti ń fún mi ó wá pa ọ̀rọ̀ tèmi tì mọ́ torí ẹ̀ ló sì mọ̀ pé mo mọ yìnyín ṣá mo mọ yìnyín gan comment section mo mọ pẹ́ńbẹ̀ ní tí wọ́n rè mọ́ kọ́gbọ́n èmi náà oh my god torí ẹ mọ́ fi ṣe o ẹ mọ́ jàǹdùlẹ̀ o bẹ́ẹ̀ bá jàǹdùlẹ̀ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òmùgọ̀ mi jáde ajẹ́pẹ́ bí yín ni o ó dá Ọlọ́run náà ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n gbogbo wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò torí mo dìídì tọrọ ọgbọ́n lọ́wọ́ Ọlọ́run ni ṣùgbọ́n kò wá gbélé lọ́wọ́ bóyá torí ọpọlọ mi bóyá kò lè gbé kò wá gbélé lọ́wọ́ dípò bẹ́ẹ̀ ó wá wá àwọn ọlọ́gbọ́n tó pọ̀ ìyún gan pè mí ju kọ́kàn fún mi ní ọgbọ́n tí ó jẹ́ pé capacity ọpọlọ mi nìkan ni ó gbé ṣùgbọ́n nígbà tí ọgbọ́n ó wà ní ọpọlọ tí ó wà ní ọpọlọ bàbá mi ó wà ní ọpọlọ ìyá mi ó wà gbogbo yín ó wà rí adúrú ọpọlọ tọ́lọ̀ ń fún mi ibi tí mo ti mọ ọgbọ́n tèmi nù yọ̀ọ̀dà fún ọpọlọ yóò wà ní dọ́bà ń wò ní wáyìntì láṣẹ Ọlọ́run Èdùmàrè kì í ṣe èèyàn kan lónìí bí o kì í ṣọ̀gbẹ́ni bọ́bí o kì í sì ṣe àyẹ̀ àjọ níbí ni o ẹ sì rí i pé nínú ìṣesí wa nínú ìhùwàsí wa a play out pé àjọ níbí ni ààyè yín ò ní gbófo ń bì láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ mọ́ bá wa pé ẹ mọ́ bá wa sí àìbá àròyìn náà ní ìbá gbé wọn dọ́wọ́ ìbá yànnà ìbá ẹnu dùn ju iyọ̀ wọn ti sọ mí ló kọ́ wọn lẹ́nu mi dùn ju iyọ̀ á pọnumọ́ dodo àwọn onírọ̀ àmọ́ pọnumọ́ tiẹ̀ á pọnumọ́ òdodo á ní fikún àní yọkó ń bẹ̀ ṣùgbọ́n pé àní pọnumọ́ dodo àwa náà ti gbọ́n àti já kutukutu á pọn ẹnu mọ́ dodo torí iṣu atẹnumọ́rìn ìjóná ṣùgbọ́n ò ní fi rọ́kún o ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ ní àní fi rọ́kún gbogbo ń ta bá sì ń sọ lọ́rọ̀ ẹnu bí a mọ̀ ṣe practically ẹnu dùn rò fọ́ ní kankan láàmọ̀ fi ṣe torí ẹ̀ mo ṣe mọ́ gbé ìgbésẹ̀ ń gba táìmù lóòótọ́ ṣùgbọ́n
tó mẹ́yìn wá táìmù fún yín èmi náà wà táìmù fún gbogbo ẹ̀yin orí WhatsApp ní kẹ́ ẹ má bínú gbogbo messages green lọ́wọ́ yìí ni ẹ má bínú sí mi àná ni mò ń fọ́nu pé mo wà lé lánàá mo ka message orí mi bẹ́ẹ̀ pa ó sì kú ń bẹ́ ó pọ̀ rẹpẹtẹ kò kàn yín ni ó sì máa kàn yín lọ́rọ̀ kan o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba orúkọ ẹ̀ náà láàfin síde ètò lónìí ọlọ́run tó ń bá wa ṣe tí ò fún wa ṣe àdúrà tèmi nù mọ́ fún wa ṣe ṣùgbọ́n mọ́ bá wa ṣe mọ́ ṣe lọ mọ́ padà lẹ́yìn wa kó wá bá wa tán sóru wa ọlọ́run tó ọlọ́run bá bá yàn ṣe èmi ò sọ pé kọ́lọ́run fún yàn ṣe ò dáa o ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kọ́lọ́run fún yín ṣe ó mì pé ọlọ́run ó kàn àpúfù ẹ̀yin lẹ́sìn ṣùgbọ́n èmi mo gbé gbogbo ẹ̀ sọ́wọ́ ọlọ́run kó bá wá ṣe mo fẹ́ yọ̀lẹ̀ sọ́run ọlọ́run mo fẹ́ ya ọ̀lẹ̀ sọ́run ọlọ́run bí mo bá ń ṣe gbogbo rẹ̀ mo ti ṣe débi ìwọ náà ti ẹ̀ tra irọ́ ẹ bá ń ṣe orí ẹ̀ ló ṣe rọrùn báyìí kì í ṣoògùn o simple arithmetic ni adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o ó dá o bó bá jóògùn ni ọmọ bó léwọ́ o eléyìí ni ó ṣe o eléyìí ni ọmọ ṣe o bọ́ bá wá sóògùn sídìí pọ̀ ń wérò àwọ̀rò àwọn oníṣọ́ọ̀sì náà máa ń ṣe agbọ́pọ̀ máa ń ṣe bọ́ bá wá sóògùn sídìí pọ̀ ń sínú díjítà náà wọ́n máa ń sóògùn àwọ̀rò sà bó bá wá ṣe náà ọ̀ wà máa nífura wọ́n ní kí n mọ̀ ṣe eléyìí náà ní tọ́lá kí n tó wá sórí kámẹ́rà o eléyìí náà ní ṣe òyìnbó ó ṣe mistake lọ́jọ́ kan àti pé àwọn ọ̀tá rẹ̀ gan wọ́n lè rèé wá èèwọ̀ ogun rẹ̀ tán fi mú ọ èmi ò ní òṣogun o ṣùgbọ́n lọ́run náà simple arithmetic ó pè mí kí n lọ higher level lọ́dọ̀ ọlọ́run ó pè mí kí n lọ higher level kí n bọ́ lọ́run sọ̀rọ̀ gbogbo ntọ́lọ́run ó bà wá lò ṣé ntọ́lọ́run wá ń lò ṣé kò dùn mọ́ yín ó dá o àwọn àkórí ìròyìn láàmú lọ tààràtààrà báyìí ẹ mọ́ bá wa pín tètè mọ́ bá wa pín torí ó ń jọ bí ẹni pé pínpín yẹn ní ìsìn ó ti ń gara sí àwa náà wà fẹ́ mọ̀ tẹnu mọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o ọlọ́run ìbà yín o orúkọ yín la fi síde ètò àkórí ìròyìn àkọ́kọ́ tá a kọ̀ mọ́ jùlẹ̀ tẹ́ ẹ ti ṣetán láti hàn ó ní ti ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n kó lánàá lọ sí kóòtù o àwọn under age tí ìjọba nàìjíríà ní kán rè dájọ́ fún wọn wọ́n ní ọdún àkọ́kọ́ wọn nìyẹn tó kọ́kọ́ máa yọjú sí kóòtù wọ́n nínú àhámọ́ ọlọ́pàá náà wà láti jọ ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá IGP ẹgbẹ́ tó kù náà ti wá sọ̀rọ̀ sókè o wọ́n ní kí ló dé tẹ̀ ń ṣe kìíní wọ́n níṣẹ́ rí wípé comedy skit làwọn ọmọ ìṣe ni wọ́n act ni pé lọ wo script tán kọ fún wọn wọ́n náà stage ẹ̀ ni kò sí nǹkan kan tó sáwọn ọmọ ibi ò pa wọ́n eegun àyà wọn ò yọ bọ́n ṣe rí kán tó kó wọn nìyẹn láwọn ìwà ni for real lẹ́yìn lẹ́yìn sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ náà ni kán tó sọ̀rọ̀ ajá àbálẹ̀ ó ní cancel to the federal government yẹn agbẹjọ́rò ìjọba àpapọ̀ ló náà fi ṣe ó ní òótọ́ ni ó náà kọ̀fẹ́ bá àwọn ọlọ́pàá lórúkọ jẹ́ ni ó ní kí ló dé tó máa sọ pé àwọn ọmọ ìkéré àwọn ọmọ tó ti márì àwọn ọmọ tó ti fẹ́yàwó pé wọ́n ti ń bóbi sùn náà ọmọ tẹ́ ẹ rí yẹn pé àwọn gan náà ń balẹ̀ jẹ́ àwọn náà ń ba nọ́ọ̀tì jẹ́ wọ́n mọ ń tán ṣe àwọn làwọn kìíní mọ́ ń lò lèmi náà bá rántí ọ̀rọ̀ kan pé aṣọ lè jó òótọ́ bó bá tírèsì ẹ̀ sọ́dọ̀ bàbá wọ Ọbásanjọ́ wọ́n lọ nọ́ọ̀tì láìpẹ́ ìtàn ní àwọn ọmọ tẹ́ ń wò rẹ̀ out of school children potential Boko Haram ni wọ́n lọ́jọ́ ọ̀la lèmi náà bá rántí ìgbà kan tí mo rèé ṣe sáfíìsì nọ́ọ̀tì tíṣà ní nígbà náà bó o bá rí wọn títí báyìí pé ẹni wá skul bá àtúrẹ́ ń sí ẹni wá skul bá àtúrẹ́ ń sí túmọ̀ rẹ̀ ni pé báwọn bá wà èèbó lọ́mọ sọ ìtumọ̀ èèbó ni túrẹ́ ń sí àwọn ò sì gbọ́ bá àwọn ò gbọ́ pa mọ́ fọ́ọ̀sì àwọn wá sùkúù lọ́rọ̀ kan ó wá fẹ́ mọ́ jọra wọn ṣùgbọ́n àwọn alátakò náà ti gbé ìgbésẹ̀ pé irọ́ lẹ̀ ń pa àwọn ò faramọ́ àgbà Àtíkù ti sọ̀rọ̀ ó kọ lẹ́tà gbọ̀nràn sáàrẹ Tinubu àní lè kà ṣùgbọ́n àsọ̀mọ́ra ìṣẹ̀ fún yín bẹ́ẹ̀ náà ni àwọn kankan náà ti sọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà àwọn èèyàn fẹnu sí àmú ọgbẹ̀ wá fún yín lónìí ká lè mójú ewé tá a wà pé ṣé lóòótọ́ ni ṣé ó sófin fààyè rẹ̀ lẹ̀ kí wọ́n máa kó àwọn ọmọ kékeré lọ ilé ẹjọ́ wọ́n ní bọ́mọ bá ti wọn ò ní sọ yéèjì fún a sọ nínú àkòrí lónìí ó dá o step forward bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mìíràn láti gbọ́ o tí wọ́n sọ àwọn ajínigbé lélẹ́yìí o wọ́n kó àwọn ajínigbé kan tọ́wọ́ bá wọ́n wá mú kan nù ẹ̀yin oníṣẹ̀ṣe nítorí n ò fẹ́ lo fọ́nrán ìtẹ́lẹ̀ ṣùgbọ́n nítorí ká lè fi kọ́gbọ́n alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì nítorí ọ̀rọ̀ tí ń já rìnrìn láàrin àwọn mùsùlùmí àti oníṣẹ̀ṣe jọpá wa kìrìsìtẹ́nì akàn rọra bẹ̀rẹ̀ sí ni ṣùgbọ́n tábà kan nù wa náà lẹ́nu jọ́mẹ́ta ìyẹn bọ̀dà Yínká àwa náà sì ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn
kan mú ojú ẹni yẹn jáde. Wọ́n ti wá sọ̀rọ̀ lánàá ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ọ̀rọ̀ wọn kọ́ la fẹ́ sọ lónìí. Tí mo fẹ́ fàyọ nú ọ̀rọ̀ yìí ni wípé mo sì dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi ta lọ́lọ́run ó ṣe gan, ó ti ṣe fídíò mi ìlera wọn, ó gbìyànjú, ó ṣe Ọlọ́run ó mọ àwọn alálẹ̀ ó mọ fún ọ ṣe o, Èdùmàrè ní padà lẹ́yìn rẹ o. Wọ́n wá ní nínú kánú àwọn ará bíi mo nídìí assignment lélẹ́fẹ́ yìí oníṣẹ̀ṣe àti mùsùlùmí tó wà ń bí. Wọ́n ní ìkánú wọn wá jẹ́wọ́ wípé babaláwo lòun. Mo wá láìpẹ́ tó ṣe interview fún, ó wá bí pé babaláwo bíi ti bò, mo rò pé oníṣẹ̀ṣe lẹ́ni yẹn náà pé babaláwo ní ọ́ ó sì jíyàn gbé bó ṣe sòótọ́ ọ̀rọ̀ nù pé àáfàá lòun. Ẹ̀yin tẹ́ mọ́ confuse àwọn èèyàn rẹ̀, àáfàá ní ọ́ ó là áfàá, òun já àáfàá ń ta àáfàá làwọn èèyàn mọ̀ sí, ṣùgbọ́n òun ṣèṣègùn ó mọ̀ tún mọ babaláwo. Ẹ̀yin lẹ́ mọ́ ní babaláwo, wọ́n ní babaláwo yìí wọ́n ìgbà babaláwo nídìí irú nǹkan báyìí. Mo wá fẹ́ pe àkíyèsí ẹ̀yin oníṣẹ̀ṣe sí, mo ti bá yín mú oúnjẹ yín wá, ẹ claim ẹ̀ àbí ká fáwọn mùsùlùmí kan claim ẹ̀. Ta ló fẹ́ gbà nù yín? Ó pera rẹ̀ ní mùsùlùmí, ó tún pera rẹ̀ lóníṣẹ̀ṣe. Ta ni ẹ fẹ́ gbà mọ́ra sí ẹ fẹ́, ta ló fẹ́ gbèjà ẹ̀? Mo mọ̀ báwọn oníṣẹ̀ṣe ò ní fẹ́ gbèjà ẹ̀, àwọn mùsùlùmí náà sì rè wọ́n ta kété sí i. Ẹ wá ara wọn ti ń dájà alẹ́ báyìí, á gbọ́rọ̀ lẹ́nu wọn wọ́n ṣe jíyàn gbé ní Bangkok. Wọ́n tẹ́ mọ́ ń ṣe bàbá sàṣì ó dá àgbẹ̀yìn débẹ̀ lónìí nínú àkójọpọ̀ òròyìn. Bẹ́ẹ̀ nínú àkórí ìròyìn míì láti gbọ́ ìjọba wa lejú tán ní o, wọ́n wá jáde tán. Mr. Wálé Ẹ̀dùn náà rán níṣẹ́ yẹn, mínísítà fún finance, wọ́n ní ẹ̀rẹ́ sọ fún àwọn Nàìjíríà pé gbogbo àwọn tó bá ní dọ́là pátápátá kán mọ́ kó dọ́là àwọn bọ̀ báńkì o, kán jẹ́ kó wá ṣiṣẹ́ nínú ọrọ̀ ajé. àwọn ò ní kán wá yá wọn lówó, ṣùgbọ́n inú ọrọ̀ ajé owó wọn gbọ́dọ̀ wà ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ ọmọ bó ṣe ń wọlé bó ṣe ń jáde. Kí ló dé? Àwọn ọ̀nà dọ́là Nàìjíríà, ṣùgbọ́n èyí tẹ́ ná dọ́là ti wá kọjá orí ẹ̀ẹ́fẹ́ mọ́ sápamọ́ sínú dọ́là. Ẹ ti mọ̀ pé ojú àwọn tó lé ojú àwọn tó kó lórí ọ̀rọ̀ náírà, ṣùgbọ́n lórí dọ́là bó lẹ́sẹ̀ ń ṣe. Mo ní ṣé wọn mọ̀dọ̀ àwọn àbùkí tí ń ṣe wáyàwáyà ní inú àwọn ọjà ní ọjà aládé ń bẹ̀rù. Wọn náà ń sẹ́ǹdì owó báńkì gan ò sẹ́ǹdì owó fáwọn èèyàn mọ́. Mo wá níbo gan lọ̀rọ̀ ẹ̀ ṣe kan mẹ̀kúnnù, ṣé ẹ kó dọ́là fún mẹ̀kúnnù ni? Àbíbo ni mẹ̀kúnnù ti fẹ́ rí dọ́là? Mẹ̀kúnnù tẹ́ ń fi àjẹ tẹ́ ń fi bí pa ẹ lọ pátí. Ebi pátí kan la sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìkànnú àwọn sínétọ̀ tó ṣe wedding fọmọ, ebi dọ́là náà ná ń bẹ̀. Kí lẹ wá ń jáde tẹ́ ń ṣe àbùsí sí? Èmi mo fèsì báwọn fún bọ̀dà Wálé Ẹ̀dùn, kí lẹ ń ṣàbòsí sí? Ṣùgbọ́n èmi mọ̀ pé bọ̀dà Wálé Ẹ̀dùn náà wọ́n fẹ́ fi ṣe wípé awí fún ni kó tó dání agbájá kì í ṣàgbà àná kí o, wọ́n lè mi àtàgbà àná kí jọra ẹ̀gbọ́n àgbàna kì í fà jù ń lọ, wọ́n sì gbọ́ Yorùbá jù ń lọ. Àwọn ni awí fún ni kó tó dá ní àgbàjá kádì ní pé àwọn fẹ́ fẹ́lẹ́ ìsìta ìmí mọ́ bí tán ń lọ sí ẹ̀rí àwọn ọmọ Nàìjíríà kan náà òye yíyan, torí ibẹ̀ láti wá bọ́ sínú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí lórí ọ̀rọ̀ ti tax reform, owó orí tí ààrẹ tán gbéwèé rẹ̀ lọ sí iwájú ilé ìgbìmọ̀ asòfin níjẹta yìí. Táwọn ará nọ́ọ̀tì yarí, àwọn gómìnà nọ́ọ̀tì ló yarí àtàwọn àgbàgbà wọn pé láyé àwọn òfẹ́ gbọ́n tó ń jẹ́ tax. Kí ló dé? ń gbé vat bọ̀ wá fáwọn pẹ̀lú adúrú ìyà tó fi jẹ àwọn yìí, ṣùgbọ́n wọn rántí gbogbo omi tí ààrẹ Tinubu ti dà á lẹ̀ kán lè tẹ̀lẹ̀ tútù wọn ni èèyàn yìí dami tútù lẹ̀ ní nọ́ọ̀tì, bó o bá dami tútù lẹ̀ ní nọ́ọ̀tì omi gbóná ilẹ̀ gbóná lọ́ọ́ tẹ̀ wọ́n gbowó rẹ̀ sápò nítorí wọ́n bí li pé ẹ̀tọ́ àwọn ni. Wọ́n ń sọ wípé sóró jẹ́ rójú yín báyìí, ẹrù pé ti fi nǹkan dè wọ́n lẹ́nu tán, ṣe rójú yín ààrẹ ẹ sáà ń gbé ogun wọn sórí náà ni ẹ̀ ń gbé ogun ilẹ̀ Haúsá sórí, ẹ wá wo ibi tán ti dúró dè. Ìjọba ààrẹ Tinubu sì rèé, wọ́n ti ranjú mọ́ tax, wọ́n fẹ́ gba tax torí tax mówó wọlé gan gidi ni. Ẹ̀yìn wá ní rárá, ààrẹ náà ti wá fèsì o, wọ́n ní kò jọ, wọ́n ní ẹ̀mú dá padà, kì í ṣowó bàbá àjẹbù owó Nàìjíríà ni, pé lọ́tẹ̀ yìí àwọn máa gbéná ojú yín, ìjà ńlá lẹ́ ó fẹ́ níjà, ẹ̀yin anọ́t ẹ̀yin Haúsá ẹ múra ogun ààrẹ Tinubu ẹ̀yin gan ẹ dúró déédéé o, torí kíní yóò dá wàhálà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó so fẹ́ sọ àwọn èèyàn wá ń lọ mọ́ wípé ṣé ìṣe wípé oṣù mẹ́sàn-án tí ìjọba fún àwọn tí ń kó dọ́là pamẹ́, wọ́n sì mọ ibi tí dọ́là wà lóòótọ́, ẹ gbọ́ ibo ń dọ́là wà. Yàtọ̀ sọ́wọ́ àwọn ọmọ Yorùbá pẹ́pẹ́pẹ́ àtàwọn olówó, ibo gan ni dọ́là wà tí ìbá sàárín àwọn Haúsá. Wọ́n fẹ́ tágẹ́ẹ̀tì wọn ni pé àwa ń bá yín. Wọ́n wá ní ààrẹ Tinubu ẹ ṣe pẹ̀lẹ́ o, bẹ́ẹ̀ bá filẹ̀ tẹ wọn Haúsá mọ́lẹ̀
gbogbo àwọn èèyàn ló ti yé ti yín o ẹ̀yin náà sì rèé ẹ tún kọ̀yìn sí Yorùbá ẹ kọ̀yìn sí Yorùbá ta ló wá fẹ́ gbèjà yín ẹ̀yin sì rèé ẹ tún fẹ́ ṣèjọba 2027 ó dá a gbéra wa débẹ̀ ó wọnú ara wọn ní mathematics ní ìròyìn tòní ṣùgbọ́n àjọ sọ́ọ̀fù ẹ mú calculator yín dání o ẹ mọ bẹ̀rù sẹ́wọ̀n ti ń bà yín nù ẹ ṣe má ṣe school ní ẹ sámọ̀ sí rò aṣágbè slate lọ school nínú àpò dọ̀họ́ tí wọ́n máa fi méjì tọmọ lápá méjì àgbè slate àti ṣọ́ọ̀kì inú ẹ̀. lára àwọn àkórí ìròyìn tí ó mọ̀ kàn ó ní ọ̀rọ̀ Rivers ó ti wá di rántó mọ́ Rivers lọ́wọ́ o ọ̀gbẹ́ni kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tony Okocha ó ní chairman APC báyìí ní Rivers wọ́n ní òun ló ti wá sọ̀rọ̀ báyìí pé ẹ mọ́ fi ẹ̀bi lọ Wike wò Wike kọ́ ló sọ wípé kán mọ́ fún yín allocation ó lóun wà lára àwọn tó gbé ẹjọ́ lòdì sí ìpínlẹ̀ àwọn ó láwọn jọ ní Rivers ni. ó dá o nínú àkórí ìròyìn mi náà láti wá mọ́ mẹ́nu bà ọ̀rọ̀ tí owó tíjọba tún fẹ́ ná o wọ́n ní wọ́n ti approve ẹ̀ fún Julius Berger 9.8 billion kí ló fẹ́ fi ṣe ẹrù pé odidi orílẹ̀-èdè náà fẹ́ fi kọ́ ó tó kọ́ odidi orílẹ̀-èdè tó bá kó fún mi wọ́n dá orílẹ̀-èdè kan lẹ̀ tó bá kó owó yẹn fún mi. pé àwọn sì ń sọ àwọn ń sọ ẹ̀sìn ń yí bọ̀rọ̀bọ̀rọ̀ máwọn lọ́wọ́ pé pé irú insensitive kìíní wo leléyìí ẹ bá ń lo bẹ́ẹ̀ wọ́n ní irú insensitive ó tún kọ́ lẹ́nu mo fẹ́ gbìyànjú ẹ̀lẹ́lẹ́gẹ̀jì ni wọ́n ní irú aláìbìkítà wo ní ìjọba ààrẹ yìí tẹ̀ náwó dànù tí yà ń jẹ́ àwọn èèyàn pàápàá jùlọ oògùn èmi náà bá nílò tọ́mọ̀ ní níbi 2 weeks ago mo mọ iye àwọn èèyàn tó pè mí tó ní ẹjọ́ ẹ ṣàánú wa ẹ fún wa lówó láti Nàìjíríà tẹ́lẹ̀ ebi náà máa fi ṣe excuse mọ́ ní ìsìn owó oògùn náà ń tọrọ wọn á ní ẹ wá ò wá fi tàbùkù èèyàn kankan ọ̀rọ̀ ló débẹ̀ o ẹ sì mọ̀ pé nínú ìròyìn tá a mọ̀ kà yàtọ̀ sáwọn pọ́ìntì tá a ti kọ́lẹ̀ orí ni ọ̀pọ̀lọpọ̀ ẹ ti ń jáde o tí n bá ń wo kíní pọ́ìntì ni mo máa ń wò tí mo ti kọ́lẹ̀ o a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kì í sọgbọ́n wa. ṣùgbọ́n lọ́rọ̀ kan mo ní bó lẹ́sẹ̀ lo oògùn gbàtẹ́ wá ń bí mi lówó oògùn ní ẹ̀kọ́kọ́ rò pé wọ́n fẹ́ mọ́ gbé mi mọ́ra ni pé ìwọ tó sì ní o tá a fi nǹkan ránṣẹ́ pé ó kẹ́ lọ fi lè ra rice ẹ fi lè ra kíní tó wá tún dòní ní ìsìn tó wá ní oògùn ló fẹ́ ṣùgbọ́n wọ́n ní rárá oúnjẹ kọ́ oògùn ní omi ní bó lẹ́sẹ̀ lo oògùn láì jẹun wọ́n ní owó oògùn ti yapa pé ìmí àwọn oògùn kan wà tó yẹ pé ẹlòmí ò lè mọ́ lò kí ó pè òun kó ń fomi lò kó ń mú mi sí dáadáa pé oúnjẹ ó mọ̀ wá létà kó ń tiẹ́ kó mọ̀ kùdé oúnjẹ mo ní ó ti bá wọn báyìí ní Nàìjíríà imagine kéèyàn kan ní high blood pressure Nàìjíríà ní ìsìn tó sì lóògùn tó ń lò sí lójoojúmọ́ tàbí àwọn ní ìtọ̀ ṣúgà àbí nǹkan kan kó wá mọ́ sí owó oògùn torí ẹ̀ làwọn arábí ṣe pariwo síta á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín pé ìdí tẹ́ ṣe fẹ́ lọ ná 9.8 billion naira sórí títì tí ààrẹ kan gbà kọjá sójoojúmọ́ ni ààrẹ ń gba Nnamdi Azikiwe airport kọjá ni. ó dá o àníríì jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn tòní ní pápápá àwọn àmọ́ bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ kan abala sárawọlé ẹsẹ̀ cheese ẹ̀rẹ́rìn ní jẹ́bẹ̀ kí n lè yà ní fọ́tò ó dá àwà àmọ́ mú wá fún yín ní ìsìn. nínú abala sárawọlé tòní gẹ́gẹ́ bí oyè tẹ́fí jẹ àkọ́kọ́ tá a kọ̀ múlò ń bẹ́ẹ̀ ó ní ti EFCC wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti Bobrisky wọ́n ní ọ̀dọ̀ àwọn Bobrisky wa wọ́n ní lóòótọ́ ni mú àwọn èèyàn kan ní irọ́ ni old video ní wọ́n mú Bobrisky kò sẹ́ni tó ní interest nínú kí Bobrisky kò ṣubú kò sẹ́ni tó ní interest nínú ṣubú rẹ̀ ṣùgbọ́n bá ṣe ń lọ làwọn fún yín àwọn ò ní interest nínú ṣubú rẹ̀ o bẹ́ẹ̀ náà ni bọ̀dá Isaac Fayose àwọn èèyàn ti fún ní gbàgbọ́s látànà ó mọ̀ ọmọ ní wọ́n fẹ̀sùn kàn wọ́n lòun náà tó mọ̀ pé ọ̀gbẹ́ni yìí ó wà under scrutiny lọ́wọ́ ni ó wá ń bá rìnrìn àjò pé òun náà ló gọ̀ tó ń lè fẹ̀yìn sí kámẹ́rà sí ọ. ẹ gbọ́ ṣé bọ̀dá Isaac wá mọ̀ nítorí sàn kan náà tó balẹ̀ ní UK ló náà ti ṣe fídíò pé òun á gbé ìjọba lọ sílé ẹjọ́ international court òun á ṣe lé òun á ṣe tọ̀hún. wọ́n ní bọ̀dá Isaac máa ń ṣe nìyẹn wọ́n ní kankan wọ̀ wọ́n ń dì ẹgbẹ́ bọ̀dá Isaac Fayose
lọ́rọ̀ kan àwọn àjọ EFCC ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ti fi sìnkún òfin mú Bobrisky ò pé àkàtà àwọn ló wà. ẹ̀sìn mọ̀ pé ṣáájú làwọn ìròyìn kan ti kọ́kọ́ gbòde wípé EFCC wọ́n ní wọ́n mú Bobrisky wọ́n ní kì í sọ̀dọ̀ wọn ló wà, wọ́n ní wọ́n mú ní pápákọ̀ òfurufú nǹkan ṣùgbọ́n wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí o. wáyé o agbẹnusọ EFCC Délé Oyèwálé ló sọ bẹ́ẹ̀ fáwọn oníròyìn, ó ní alẹ́ ọjọ́bọ̀ ni àwọn mú ní ìlú Èkó. kí ló wá dé tẹ̀ ṣe mú? ṣé kò lórí ọ̀fẹ́ láti travel ni? ṣé bó ń jẹ́jọ́ lọ́wọ́ lásán ni? ṣé kò lè lọ kó bọ̀ ni? ká lọ kábọ̀ pé mò ń lọ mò ń bọ̀ ẹ̀yin ọmọ yẹn dílé mú o, pé ó sáré fẹ́ lọ ra oúnjẹ ni kó sì padà wá. Bobrisky ní agbára àti ó ní owó léèyàn láti ní òun fẹ́rẹ̀ jẹ breakfast ní London kóun sì padà wá jẹ dínà lálẹ́ ní Nàìjíríà. ó láwọn èèyàn bẹ́ẹ̀ gan-an ó ròyìn rẹ̀ o. nínú ọ̀rọ̀ EFCC wọ́n ní kì í ṣe pé àwọn kan mọ̀ọ́mọ̀ mú láti tẹ ẹ̀tọ́ rẹ̀ lójúmọ́lẹ̀ o, wọ́n ní àmọ́ àwọn mú nítorí pé ó ní ẹjọ́ láti jẹ́ lọ́dọ̀ àwọn ni. wọ́n ní àwọn wá ní ó dáa ṣé káwọn dúró de kó dé àbí kàn tètè mú wọn láwọn aráàṣì ẹ̀ wọ́n láwọn kàn ní ó dáa kó tètè wá jẹ́jọ́ yóò pè ju kó lọ kó padà dé kó wá jẹ́jọ́ lọ. agbẹnusọ EFCC ní agbé lọ sílùú Àbújá láti lọ kojú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ nípa ọ̀rọ̀ tó sọ, a sì nílò pé kó kọ àkọsílẹ̀ nípa ẹ̀sùn tó fi kàn wá. wọ́n ti gbà kó sọ̀rọ̀ ẹni yẹn. bóyá Bobrisky ó wà ní nǹkan ló ń sọ̀rọ̀ nínú voice note yẹn àmọ́ wo ó tẹ̀ jẹ́ pé wọ́n ti mẹ́nuba ìgbà tán túlẹ̀. ṣùgbọ́n wọ́n láwọn ó jọ̀wọ́ rẹ̀ ní kété tó bá ti kọ àkọsílẹ̀ nípa ẹ̀sùn náà tán ó wá lè lọ síbi tó bá wù. mo lérò pé lẹ́yìn ìgbà náà àwọn immigration náà ò ní dìde wípé bó o ló ṣe escape, bóyá àwọn èèyàn ò sì bá lẹ́jọ́ rò bóyá ó lẹ́tọ̀ọ́ àti lọ síbi tó bá wù. àmọ́ wo a sì mọ fún yín lọ́pdate. bẹ́ẹ̀ náà nínú ìròyìn sáláwọlé mi láti gbọ́ wọn ní ọwọ́ EFCC náà ní ọ́fíìsì wọn náà láyé wá o, ṣùgbọ́n tààlà dúró sí wọlé torí kì í sáwà la fẹ́ kọ àwọn akọ́là fẹ́ kọ petition. wọ́n ní wọ́n tún ti dé wọ́n ti ṣe iṣẹ́ wọn dé Ẹdó lọ́dọ̀ Obaseki. ẹ sì mọ̀ pé Obaseki ní outgoing governor, wọ́n ti ń ranjú mọ́ àwọn outgoing governor báyìí náà ni wọ́n ti mọ̀ pé wọ́n ṣe ń lọ yìí kò sí ń tàn ní kó tán. wọ́n ní bá rè é dọdẹ lọ́fíìsì wọn, wọ́n ṣàfẹsẹ̀ kan dé ọ̀dọ̀ accountant general wọn náà. wọ́n ní wọ́n bá fi ẹ̀sùn ńlá kan accountant general wọn l'Edo State pé wọ́n ní ó ń withdraw owó bàǹtàbàǹtà tó kù ọ̀la tẹ́ẹ̀kọ́ lórí oyè. ìwọ àtọ̀gá rẹ̀ Obaseki kí ló fẹ́ fi adúrú owó ìṣe? ẹjọ́ kí ló wà ní iwájú ìjọba tẹ́ ẹ fẹ́ fowó ìgbọ́? wọ́n ní wọ́n sá ti mú sọ́dọ̀ wọn wípé ó wà jẹ́jọ́ o, àwọn ò ní gbà kẹ́ kówó jẹ tán kẹ́ wá máa fi ìrè pé owó kẹ́ máa fi ránṣẹ́ tàbí kán máa ní ẹ̀rẹ̀ san bíráìbù iye kan ìpìrọ̀ kẹ́ tó kó jẹ làwọn ó ti máa gbégbèsè làwọn ó ti máa mú yín nísìn. abálájọ ìròyìn kan tá a gbọ́ nípa ti Bọ̀dá Sanwó-Olú náà táwọn EFCC ń dọdẹ ẹ bá tiẹ̀ irú tẹ́lẹ̀ ìtàn ti ó kù bí ọjọ́ mélòó kan tán kó lórí òye àti ẹ̀gbọ́n táwọn ẹ lè dọdẹ ẹ̀wọ̀n èwo ní ti Bọ̀dá Sanwó-Olú tán sì ní 3 years. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí Bọ̀dá Sanwó-Olú fi ìfọ̀kànbalẹ̀ ṣe iṣẹ́ wọn o. nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí nínú ìròyìn sánáwọlé náà láti gbọ́ ò tán sọ wípé 33 million ọmọ Nàìjíríà ní ebi ó pa. kì í ṣàwálà sọ bẹ́ẹ̀ o, bóyìn kẹ́ ní I bind it I reject it tí wọ́n ń sọ tó sì dán lójú rí. àwọn àjọ wo ló wá gbé analysis kalẹ̀ lẹ́yìn ìwádìí tí àjọ tí orúkọ wọn jẹ́ Kedar Ammonia Report, ìyẹn àwọn bíi mẹ́ta àjọ mẹ́ta náà pa orí pọ̀ tán fi orí lu orí tán fìkún lukùn, ìyẹn UN Food àwọn wà ń bẹ, Agricultural Organization wà ń bẹ, World Food Program wà ń bẹ, mẹ́rin gan ni o, Federal Ministry of Agriculture and Food Security náà wà ń bẹ o, wọ́n ti ẹ̀nà pọ̀ ṣùgbọ́n àwọn mẹ́rin gbòógì ni wọ́n forí lórí ni wọ́n ṣe ìwádìí yìí tán sọ wípé ó ti lé ní mílíọ̀nù 7 báyìí àwọn tí ebi ó pa ní Nàìjíríà. ọ̀tọ̀ lóògùn ọ̀tọ̀ ní ebi. wọ́n sì sọ pé kì í wá ṣe ọwọ́ ìjọba nìkan ni ó ti wá o, wọ́n ní global warming náà dákun o, nítorí wípé a fi fọ́nrán kan yìí lánàá ní Spain, ó tún ti ṣẹlẹ̀ ní Poland náà báyìí. global warming yìí ní agbára o, gbogbo bí omi ṣe ń yalu inú ìlú agbára ó ń ba nǹkan èrè oko jẹ́ gidigidi ni, ó ń ba nǹkan èrè oko jẹ́ wọn rí bí sáà sí tó tiẹ̀ fi ń gbé àwọn ẹranko káàkiri, ẹranko inú igbó àwọn wild animals tí ń gbé wọn káàkiri míì kú sínú omi àfẹ́lẹ́ tó bá yẹ pé inú omi gan ní ń gbé tẹ́lẹ̀, àwọn ọ̀nì àwọn ẹja àwọn manatees àwọn yẹn àwọn dolphins àwọn yẹn inú omi kò sí tí ó ṣe wọn. ṣùgbọ́n ìdọ̀tí papọ̀ mọ́ mi báyìí wọ́n ní yóò le gan o, kó tún wá ní ó papọ̀ mọ́
ìṣèjọba Nàìjíríà pé tí ò kojú òṣùwọ̀n tí ò múnádóko tẹ́lẹ̀ pé ebi ń pa àwọn aráàlú wọ́n ní 7 million ni ó lékún náà àwọn tí ebi ó pa by economics ni o ṣùgbọ́n by spiritual tí mo mọ̀ pé spiritual náà fi ń ṣèjọba Nàìjíríà ní ìsìn ó ṣeé ṣe kí àdúrà gbà ẹ fàdúrà sí ó ṣeé ṣe kọ́lọ̀ ń yí ọwọ́ padà. Orí Yorùbá náà ló ní àdúrà ni wọ́n gbà kì í ṣe agbára àwọn amúròyìn wá fún yín ni wà ní yóò rí bẹ́ẹ̀ o torí àmọ́ àwọn èèyàn wa Nàìjíríà àmọ́ yín á tún yín mọ̀ ẹ fàdúrà sí ẹ lọ ṣọ́ọ̀ṣì kẹ gbàdúrà ẹ mú dá mẹ́wàá dání tẹ́ bá ń lọ o kẹ sàn dá mẹ́wàá yín kọ́lọ̀ ń sì ṣe kí ni kó síjú àánú gbogbo ẹbí ò ní ipa kankan nù wa ẹ nígbàgbọ́ ṣùgbọ́n ẹ ṣáà rí dájú wípé nínú ìgbàgbọ́ yín náà ẹ ní ìṣẹ́kùn o torí ní tí Bíbélì sọnù ó ní ìgbàgbọ́ láì ṣiṣẹ́ òkú ní o mọ́kànrí mọ́ gbàdúrà kọ́ mọ́ retí mọ́nà látọ̀run o kò ní bọ́ọ̀lẹ̀ bí ìgbà tí Mósè ayé ìgbà Mósè ti kọjá o. lọ́rọ̀ kan o nínú ìròyìn sárawọlé mi náà látún ti gbọ́ o eléyìí láfi káde rẹ̀ ńlẹ̀ MTN là ń lọ o wọ́n sọ wọ́n ní àjọ MTN wọ́n ní wọ́n ń lálàsè wọ́n ń ké mo ní kí ló ṣe hàn sán jí dátà wọn lọ ni torí àgbọ́ tí bọ́ọ̀ kan wọnú sísítẹ́ẹ̀mù wọn lọ́jọ́ sí wọ́n ní kì í ṣe yẹn wọ́n ní wọ́n declare loss mo ní níbi tí gbogbo yẹn ti ń kàǹtì blessing Nàìjíríà tá ń gbà létí àti kàǹtì blessing yìí lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ni tẹ́ ń kàǹtì iná ojú blessing lọ wọ́n ní 118 billion ló yẹ káwọn jèrè káwọn fi sọ̀rọ̀ àjíjà wọ́n ní ṣùgbọ́n àtọ́jú owó àtèrè wọ́n ló wọ mí o wọ́n láwọn ò rí blessing count wọ́n ní àwọn pàdánù owó ní o wọ́n ní odidi 514.9 kásà ní 515 billion approximately billion naira ní iye tí àwọn lù sí láàrin oṣù mẹ́sàn-án ọdún yìí ò sì ti parí a sì wọnú oṣù kọkànlá ní láàrin oṣù mẹ́sàn-án ẹ mọ̀ pé kọ́tálì náà wọ́n ṣe àkáǹtì 3 months ní jẹ́ kọ́tálì yóò jẹ́ 4 wọ́n ti ṣe kọ́tà 3 báyìí ó kù kọ́tà kan wọ́n ní láàrin kọ́tà 3 táwọn ṣe wọ́n láwọn lù sí 514 billion táwọn sì ń retí èrè pé 118 billion gan lè rí àwọn ṣe wá lù sí tó yìí ó tún ju èrè lọ mo ní ẹ mọ̀ ọ̀ràn ọjọ́ tẹ́ ẹ ti ń jèrè nǹkan tẹ́ ń fèrè jẹ́kọ́ wọ́n wá ní sẹ́wọ̀n tí ẹ̀ ní ìbéèrè tó fà á ni mo ní kí ló fà á sán jí lówó ni sán jẹ́ ọ́fíìsì yìí ni wọ́n ní rárá wọ́n ní exchange rate mo ní tẹ́lẹ̀ nǹkan wọ́n ní normally wọ́n ní àwọn jèrè wọ́n ní normally wọ́n láwọn jèrè wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn ọ́fíìsì exchange rate ẹ mọ̀ pé Nàìjíríà kọ́ ló ní MTN wọ́n wá fẹ́ kó owó wọn jáde kúrò ní Nàìjíríà wọ́n máa dá padà sí dọ́là ibi tán ti ìtayé wọn ti rún nìyẹn tó bá jẹ́ orí náírà náà dúró lé wọ́n jèrè wọ́n fèrè jẹ́kọ́ ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ kó padà sí headquarter wọn lọ́hùn ní South Africa wípé a ti jèrè bí ẹjẹ́ adá padà sí wọ́n kọ́kọ́ ṣe sí dọ́là ìmú kankan mọ̀ ṣe sí dọ́là kó jẹ́ wípé wọ́n lọ tààràtààrà sórí kí náà ń bẹ̀ wọn náà kí lórúkọ owó wọn ní South Africa náà mo ti gbàgbé kò tiẹ̀ níwúlò ráǹdì ni mo gbọ́ pọ́n náà mi wọ̀n bóyá ti ṣéǹjì ẹ̀ mọ́ ṣéǹjì ẹ̀ sówó wọn directly gan wọ́n máa lùsì ni nítorí náírà ń fìdí jálẹ̀ sí ẹjẹ́ akó ń bẹ̀ ń jàre àwọn náà mọ̀ ọdún tó ti ń jèrè nǹkan ó dá o ní pápápá àwọ̀ àmọ́ lọ sí inú abala tí ó mọ̀ kan abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section ẹ̀yin àtàyà ló kàn báyìí yóò àwọn èèyàn ti ń bẹ àyà látànà pé àwọn òbú ọ́ àyà àwọn òbú ọ́ ó dá o àyà ti ní òun ó so yín pọ̀ lẹ́ni ni ẹ ń bá ní sẹ́ǹjì gbà gbó bọ́sọ̀ tẹ́ bá ti fẹ́ dúró òun ó so yín pọ̀ ni mo ní kó mọ̀ so yín pọ̀ o kó jẹ yín ní sẹ́ǹjì ẹ gbà káyà jẹ yín sẹ́ǹjì ó dá á pàdé iwájú wọ́n mọ̀ dóde ìbọ́sọ̀ tàbí mọ́ gbàsíárìn lọ́wọ́ àyà. mo máa kí káàbọ̀ sínú abala comment section tòní o àti yàwó aṣọlá òdùmọ̀sùn láti bẹ̀rẹ̀ o wọ́n ní why 2 million bail for VDM and 500k for dishonourable Alex and 10 million bail for the kids caught during protest justice Nàìjíríà ti doríkodò àwọn alágbára nìkan ló favour kí ọlọ́run ṣàánú aráyé o àmì àbẹ́ẹ̀rí nǹkan 2 million náà gbà lọ́wọ́ VDM ó ṣàtidélé àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ṣùgbọ́n aṣòfin tó gbàyàn létí 500k náà gbà lọ́wọ́ ẹ̀ àwọn ọmọ wíwìnwìn wọn ní kan rí mọ́ wa 10 million wá
àtàwọn èròjà míì mọ́. Ó dá o ní báyìí at bàbá wa MBJ bóyá obìnrin sì ni wọ́n mi ò mọ̀ ẹ́ mọ́ bínú o. Wọ́n ní having money is different from having brain. At Fayose, I'm not supporting Bobrisky for immorality and bad behavior displayed in the society, but there is a lesson for us to learn. Prison dances on his head. At Bobrisky, ó dá o. Àmọ́ òwe àwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ ó gbà á lẹ̀ o. Ṣùgbọ́n wọ́n sá ti confam pé ọ̀dọ̀ àwọn ní bọ̀dá Bobrisky wà o. Wọ́n ní ká ẹ mọ́ ṣe ìyọnu wọn ti mú wọ́n sì ti sọ̀dí tán ṣe mú torí àwọn Nàìjíríà ti ń gbomi ewúro sí wọn lójú pé kí ló dé ẹ̀dẹ̀ fílẹ̀ ṣé kò lè travel ni torí pé ẹjọ́ ìṣìwà ń kọ́ọ̀tì náà ṣe bó ní agbẹjọ́rò wọn ní rárá wọ́n láwọn ti invite ẹ̀ tí ó wà báwọn ilé ìgbìmọ̀ asòfin kékeré náà sì ṣe invite ẹ̀ tí ò lọ́nu wọ́n yà fagídí mú kó tó sá lọ. At Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God bless VDM àmì o God bless you too. Wọ́n ní Yorùbá ní asòtítọ́ ayé ṣé òní òsìkà ìlú òun náà ní ọ̀ṣọ́mọlẹ̀ tó ń sọ yẹn. I hope you did not forget about 2 months ago when this Oshiomhole said that he wants the Senate committee to monitor the funding of the military. His colleagues at the House said no to the bill. Yoruba Nation no going back from New York, United States of America. Òótọ́ ni mo rántí. Òótọ́ ni pàápàá jùlọ wọ́n tiẹ̀ tún ní kí wọ́n gba àwọn mercenaries láàyè kó wá bá wọn ja ìjà bandit àti Boko Haram pé ẹ mọ̀ pé wọ́n máa ń ní àwọn private soldiers tán máa ń gbéṣẹ́ yẹn fún láti ta wọ́n ní rárá kò ṣe àti ẹ̀ gbọ́ ìwọ wá ni wọ́n tún ní ọ̀rọ̀ funding owó tí ẹ máa oh my God kán mọ́nítọ̀ owó tán ìná fún wọ́n sì ti kó owó jẹ kì í ṣe kékeré wọ́n wá gbé àbádòfin Oshiomhole gbìyànjú ó tẹ̀gàn níyè pé ẹ jẹ́ ká mọ́ tójú bọ́ bọ́n ṣe ń fún àwọn ará bíi lówó gbogbo nǹkan láwọn ọ̀rẹ́ ẹbẹ́ ẹnu ọjọ́ mẹ́ta la gbọ́ pé wọ́n lọ ra helicopter kan tí wọ́n ti wàgúnlẹ̀ sí South Africa wọ́n wá tún ṣe. Ẹ wo ẹja mọ́ báyìí tó wọ̀jàre at Jimoh Fatai Owólabí wọ́n ní Mr Intentional Yorùbá News ẹ ṣé o oyè mo ti gboyè kò yé. Please we also need camera also at any checking point. Say no checking at no video recording. All news makes all Yorùbá remember home. Ọ̀dà wọ́n ní news wá jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kán mọ́ rántí ilé wọn wá ní kí Nigeria government ẹ fi yẹn dé ìgbà tí Yorùbá Nation bá bẹ̀rẹ̀ jàyè àwa lágbà àwa láṣẹ gbogbo òyìn àwa lámọ̀ fi kámẹ́rà sí gbogbo Nigeria bíi ti bò àbọ̀ ti fi cameras everywhere. Yorùbá Nation is the answer yes o. At Monisola Rahman wọ́n ní ṣé àwọn northerners ń san owó orí tẹ́lẹ̀ ní àbí o ẹbí mi o Yorùbá nìkan ló wá ń san owó orí jù ní gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà bẹ́ẹ̀ ni o àwa náà mọ́ lẹ̀dí mọ́ o àwa náà ọ̀bùnrínkù ọkọ̀ tìràn mọ́ àwọn náà wọ́n tìràn mọ́ torí pé a mọ́ gbọ́ràn sófin ni àìfẹ́ hùwà jàgídíjàgan nítorí ẹ̀ ni. Àtìmí láyọ̀ fọmọ́tọ̀ṣọ́ wọ́n ní èmi náà láyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby inú ń bí mi gan ni o má bu àyà mọ́ pé pátá ẹ̀ gan o àyà kì í ṣe onípátá kí ni sí pátá ẹ̀ mo fẹ́ bínú ra omi fún o dá o àti rẹ́ni kan wà tó volunteer láti ra pátá fún àyà o àyà pátá ńlá. At Ademola Musbao, when I'm living in the northern part of Nigeria, when I'm not in support of what government did to these minors, but I can tell you that those minors that you're seeing are the ones that our adults are using whenever they want to make their trouble. And as you're seeing them, there's nothing they cannot do anything. If you aren't sure what I'm saying, you can ask anybody that is residing in the north. Àwa náà ti sọ púpọ̀ lọ́rọ̀ ń bẹ nínú ìròyìn lónìí délé gbọ́ torí àwa náà rántí ikú tó pa Deborah ní north àwọn ọmọ yìí náà ni ṣùgbọ́n wọ́n láì foró yaró náà ni. Ó dá ẹjá sọ yòókù nínú àkójọpọ̀ ròyìn á sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ ṣé o bàbá wa Adémọ́lá Musbao ẹ ṣeun o àtàdénìkẹ́ Adéwálé wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà mọ́ dúpẹ́ àbí àwọn òróògùn ẹ̀ ṣe ọpẹ́ làǹdàbí sàmọ́ dúpẹ́ ká mọ́ dúpẹ́ ló tọ́ wàláì ká mọ́ dúpẹ́ ló tọ́ ẹjá mọ́ dúpẹ́. Àfáà wa ní ẹjá mọ́ dúpẹ́ mo ní ẹjá mọ́ dúpẹ́ o àfáà wa ní ẹjá mọ́ dúpẹ́ o kò bá jí láàárọ̀ mọ́ dúpẹ́ àfáà wa ní bẹ́ẹ̀ bá ti jí láàárọ̀
akégbémọ́rù ó dáwọ́ ẹja mọ́ way forward jàre. Bẹ́ẹ̀ náà ni at Savlas Hub wọ́n ní Ọlọ́run fẹ́ kí VDM rí àwọn ọmọ kékeré ní ẹ̀wọ̀n nítorí ìlú yẹn ti tán. Nàìjíríà Yorùbá nation ló lè ṣe o. àti sọ̀sọ̀ fún àwọn tí ò fẹ́ gbọ́ pé kò sí Nàìjíríà mọ́ kí Ọlọ́run gba orílẹ̀-èdè Yorùbá jáde o. Àmì o bóyá Ọlọ́run fẹ́ kí VDM náà rí wọn ni. àti wípé wọ́n ní àwọn dádì wa Fẹ́mi Fálànà àti another lọ́yà VDM wọn náà ti ń ti ọ̀rọ̀ yìí tipẹ́ kó lè lu jáde. A sì dúpẹ́ kó ti lu jáde o. At Sunshine Blessings wọ́n ní where is Falana, the human rights activist in this children's case? VDM is doing what Falana is supposed to be doing, fighting for human rights. Irọ́ yá wa kò rí bẹ́ẹ̀ àwa náà kọ́kọ́ rò pé Fẹ́mi Fálànà ò ní dá sí ni. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà yẹn ẹ jẹ́ ká rí di òótọ́ náà. Kámọ́ ti ìgbẹ̀kan kárawa mọ́ ti ìgbẹ̀kan lòdì sí ẹ̀. Wọ́n náà gan-an wà ń di ọ̀rọ̀ tó fi lu jáde. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni at Olúwàgbémi náà ro wọ́n ní kò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ò lè ṣẹlẹ̀ o kí Ọlọ́run ó máa dáàbò bò wá mí o. This climate change is the fault of everyone. Ẹ wo gbogbo wa la lọ́wọ́ ń bẹ o. Climate change kì í tiẹ̀ sí ọ̀rọ̀ Áfíríkà ní ìsìn. Ṣé nítorí ẹ̀ làwọn òyìnbó ṣe ń sáré tán ń lo àwọn mọ́tò kí lorúkọ ẹ̀ ẹlẹ́tíríkì methanol. Ó ní invention kìnnìkan is the mother of invention. Necessity mo fẹ́ gbé fúnra tẹ́lẹ̀ ni. Necessity is the mother of invention. Gbogbo àwọn tó máa ń fa wàhálà nílé ayé rẹ̀ táwọn òyìnbó fi máa ń ronú tán fi máa ń gbé nǹkan rere ṣe. Ṣùgbọ́n ilẹ̀ adúláwọ̀ kò kàn wá wọ́n kàn ń kówó jẹ ń tiwọn ni wọn kò sí tó kàn wọ́n pẹ̀lú global warming. Ó dáa. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Dorcas Jallow wọ́n ní àyà fẹ́ gbé wa débẹ̀. Èkó straight Yaba straight Oge straight ìyàwó ẹrántí ilé wọ́n ti míìsì Nàìjíríà bàjẹ́bàjẹ́ àbí kí n kúlẹ̀ míìsì Yorùbá nation torí Yorùbá nation lẹ́ míìsì jàre. Ó dá o àtẹ̀yàwó Dorcas Jallow náà ni wọ́n ní we love you gidi gan-an ni Ọ̀gbẹ́ni Bobby àti àyà from the Netherlands. Èmi náà mọ̀ pé nífẹ̀ẹ́ mi. I love you too. Torí ẹ̀ lẹ́sẹ̀ fi mí joyè ibà ìfẹsowápọ̀. I love all of you together at the same time. Ọlọ́run nípa náà fẹ́ gbogbo wa ń bí o. Láṣì Ọlọ́run Èdùmàrè ìfẹ́ ní jẹ́ ó dùn mọ́ wa mọ̀ràn. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi Mọ́tọ́láni Martins wọ́n ní Dangote pẹ̀lú àìsàn tó ń ṣe Nàìjíríà. Wọ́n ní monopoly ní orúkọ kejì Dangote àbí àdánìkan jẹ níjẹ́ bẹ́ẹ̀ àdánìkan mú àdánìkan gbénú pálọ̀ bí ẹranko orí mi mọ̀ jẹ́ ń sàdánìkan gbélé. Wọ́n ní a ti sọ fún yín pé nítorí òun nìkan ṣoṣo ni wọ́n ṣe gbé owó epo lọ sókè kí wọ́n kán tó sí tirẹ̀ yẹn rìfánẹ́rì rẹ̀. àjọmọ̀ àti àjọpín ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe jàre kí àwọn ẹgbẹ́ yẹn máa lọ rà níbi ẹ̀dínwó bá ti wà jàre. Ìlú èbó mọ̀ ni bí Dangote ṣe máa ń ké nìyẹn kò mọ̀ kí lọ ẹ bá ń wá bà sí àfunfun. ṣé ló tiẹ̀ wá ń ṣe bí ọmọ kékeré ní sá lọ bá ààrẹ Tinubu lẹ́ẹ̀mẹ́wàá. Wọ́n ní kò ní òótọ́ kan lẹ́nu o. Ẹ lọ wo ọ̀rọ̀ rẹ̀ lórí ṣúgà àti cement. Òun gangan ọ̀dájú pọ́nbélé ni àbí bò wá ní ṣúgà náà nù kò wálẹ̀ cement náà rí ó ti di nǹkan. Ó ga o. Bẹ́ẹ̀ náà ni Àánú Olúwapọ̀ Adédoyin wọ́n ní good job Bobby ẹ ṣeun o God bless you good job to you too pẹ̀ tí ẹ̀ ráàyè wò wá. Ìyá wa Modinat Solomon wọ́n máa kọ mẹ́sẹ́ẹ̀jì per seconds ni per seconds billing ni ẹ ṣeun mo mọ́ rọ́wọ́ yín. Wọ́n ní mo jí láyọ̀ mo sún láyọ̀ wọ́n kọrin pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá gbọ́pẹ́ mi ò àtọ́pẹ́ tiwa náà Allahu Akbar Ọlọ́run kò fi orí jìn wọ́n o àmín. Eléyìí wọ́n rin díẹ̀ o. Adélẹ́yẹ Abímbọ́lá wọ́n ní ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀ my dearest brother Ọ̀gbẹ́ni Bobby àsìkò oṣù tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọ́kọ̀ rẹ̀ lónìí o. Aláwòrán jẹ́ kí a lọ ọdún ìjà láyọ̀ àtàlàáfíà kí a tún wọ ọkọ̀ ọdún 2025 pẹ̀lú orin ọpẹ́ o. Àmín o Ọ̀gbẹ́ni Bobby kí ni ká ti wá ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè 419 tí wọ́n ń pè ní Nàìjíríà yìí sí báyìí kò yé mi náà tó o. Wọ́n ní kàkà kí ewé àgbọn rẹ̀ kò dẹ̀ wọ́n ní pípele
ó túbọ̀ ń pelé sí, ó ń lékè sí, ó ń lé sí ní o. Wọ́n ní pẹ̀lú owó nǹkan aburú tó ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́ ní orílẹ̀-èdè tí wọ́n ti máa ń jíríyà kọ́lọ̀ ń ṣàánú wa kó bá máwọn tiwa kó ń bẹ̀ kán mọ̀ jíríyà jírísẹ̀mọ́ torí ó ń jó bí ẹni pé wọ́n mọ̀ gbé ìyà ìkalẹ̀ fún wọn ni o. Wọ́n ní ẹ jẹ́ kí àwọn ọmọ Odùduwà ké pe Olódùmarè kí ó dákun dábọ̀ gba àdúrà gbogbo àdúrà wa kí Yorùbá nation tètè dé ilẹ̀ ìlérí láìpẹ́ láì jìnnà yóò mú adébẹ̀ láìpẹ́ yóò mú adébẹ̀ láṣẹ Ọlọ́run àní kùnú àdúrà náà ni ohun tó dáa ń fàdúrà ń tó sì kù díẹ̀ káàtó náà àdúrà náà ni ó tún ṣe Ọlọ́run ó gbàdúrà wa àwọn èèyàn ò sinmi àdúrà o ẹ̀jẹ̀ àtẹ̀ramọ́ bẹ́ẹ̀ náà ni àtìyáwa Grace Olùṣọ́tò wọ́n sì kọ̀rẹ́ẹ̀tì mi mo tún ti gbàgbé Olùṣọ́tò Olùṣọ́tò mo gbàgbé ni òun yà fi kọrin wọ́n ní èmi náà rí fọ́nrán yẹn ṣùgbọ́n mi ò kà kún mo sọ fún àwọn tèmi pé kí wọ́n má pín irú rẹ̀ fún mi mọ́ báwo ni WhatsApp ṣe máa fún ẹlòmíì láàyè láti máa gbọ́ tàbí ṣe nǹkan pẹ̀lú orúkọ mi Ọ̀gbẹ́ni Bobby èmi tèmi mi ò gbàgbọ́ o ẹ ṣeun gidigidi ni bàbá mi kí a ní òpin ọ̀sẹ̀ rere o àmínà ya rọ́bì ẹ ṣeun àwọn èèyàn náà ti gbọ́ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ náà ni ò gbàgbọ́ bẹ́ẹ̀ àwọn kan wà tó yẹ pé tá bá ti pín báyìí má ti gbọ́ nǹkan báyìí pàápàá jùlọ ẹ̀yin ìyá wa dáadáa mọ́ mi náà mọ́ ṣe bẹ́ẹ̀ ẹ mọ́ yẹ̀wò dáadáa o tán bá sì sẹ́ndì líǹkì sí ẹ mọ́ dédé tẹ líǹkì kankan o orí ìsìn náà ni ó yá ẹ update WhatsApp yín ẹ mọ́ rè é tẹ́ o kó mọ́ rè é já yín sọ́kọ̀ ọlọ́pọ́n o wọ́n sì ń jí owó ni o bẹ́ẹ̀ náà ni Olúwagbémiró wọ́n ní these children are so skinny hunger has tortured them ìkúnlẹ̀ abiyamọ o ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti ní wọ́n ń ṣe ni wọ́n ń ṣàwàdà ni wípé wọ́n ń díbọ́n ni pé wọ́n ń fi wọ́n àti múfì ni ebi ò pa wọ́n àwọn ń tọ́jú wọn wọ́n wà òkè wọ́n wà comfortable ríṣiríṣi. bẹ́ẹ̀ náà ni Cecilia Olúrẹ̀mí Alábí wọ́n ní they will not pay any kobo for their release whosoever demand anything for release of these children or take any kobo surely Shorty, ETZ are not well. Can their parents avoid even 5,000 at all? Abẹ́ẹ̀rí nǹkan ẹrù wíwo náà dìlé àwọn ìyá wọn lórí o. Àtàyíta ṣèbé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Kẹ́mi Badenoch di èmi lókàn United Kingdom lónìí abẹ́ẹ̀rí àwa náà ti gbé nínú ìròyìn lérèfé ọmọ Yorùbá ń ṣe bẹ́bẹ̀ ọmọ Yorùbá ń ṣe nǹkan kò síbi tá a dé tá a ti ṣe nǹkan wọ́n ti ẹ̀ mọ́ sọ̀rọ̀ sí wípé ìmọ̀ fẹnu àbùkù lu Nàìjíríà ṣé nǹkan ò ti dé bá Nàìjíríà nǹkan ò ṣe Nàìjíríà yóò dáa fún Yorùbá aláwa Yorùbá la ní ìgbẹ̀yìn ayé àwa lákẹ́yìn gbogbo the world. More Adéyẹmọ èmi náà more o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má wulẹ̀ bẹ̀ wá nítorí iṣó ẹ̀tún sí capital letter aṣó ṣé èsì jáde nídìí nítorí pé àlàáfíà ní o àwọn dókítà sọ wípé ó dára kí ènìyàn máa ṣó sí àyà náà máa ń ṣó dáadáa ẹ̀yin sì ń pa mí ẹgbẹ̀rún ṣó àyà òyìnbọn dì í bàbá mi á ní òyìnbọn dì í wọ́n á ní mọ̀mọ́ sọ pàgbàlagbà súnmọ́ ọmọ sọ wípé báà mi ní mọ̀ sọ bẹ́ẹ̀ fún mi o wọ́n á ní ọmọ sọ wípé Ṣàngó kì í rùn ó fẹ́ tutù yẹ́ àwọn náà wá dáhùn lóhùn pé ó kó ọmọ yìí àgbàlagbà wọ́n mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwàtì. bẹ́ẹ̀ náà ni Àtọ́ládé Ìdèpópó Ọláwọ́n ní honorable gbé wa débẹ̀ wọ́n ti ń honorable sí látàná o ẹ ṣeun sí wọ́n ní ìdájọ́ Ọlọ́run ló dé bá Bobrisky nítorí ó ba iṣẹ́ ọwọ́ Elédùmarè jẹ́ tí eléyìí ò bá ṣẹlẹ̀ báwo ni Olódùmarè ṣe máa fọ ìwà ibi rẹ̀ láàrin àwọn bàyèjẹ́ tó ń bẹ láàrin àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Glorious Yoruba nation, no going back. Ibà confam ẹ̀. God bless you too. Ṣé wàá rọ̀rọ̀ yìí ọ̀rọ̀ lu gangan ni. Àwa tá a wà ń lo òyìnbó ní ìsìn apá tó kọ sí a ni pé a máa wò wọ́n, a máa dà sí wọn lára ni. Nítorí òfin gan ò fààyè gbà wá wípé ká máa wò wọ́n níwò kíní. Kóníkálùkù ṣèṣe tiẹ̀ tí ò bá ti ta bá mi èmi náà ò ní ta bá. Ṣùgbọ́n torí culture wa nílẹ̀ Yorùbá ló ṣe mọ́ ó ká wa lára gan. Kò sọmọ Yorùbá tó fọwọ́ sí tí Bobrisky ń ṣe pẹ̀lú bó tiẹ̀ ṣe múra tó sọ̀rọ̀ ẹ̀dóbin ẹjọ́ ìyá mi ìyá Jésù dá
ẹ bá ń wá wọn o, wọn ò rí kọ́mẹ́ǹtì wọn látijọ́ yìí o. Ó dá o at Ọlámi Arab Money wọ́n ní irọ́ ni wọ́n ó fi kọ́ àsárídòkúbọ̀ lẹ́sẹ̀ bí ogun bá dé o. Well done sir Mr. Bobby, happy new month, many more to witness, amen. Àmì o, àmì àṣẹ o. At Baba Piro wọ́n ní ẹ kú oṣù tuntun o, ibà sáná wọlé, happy new month bro Bobby, Yorùbá nation no going back. Wọ́n wá tẹ 100% bẹ́ẹ̀ ni kò sí nǹkan kan tí ó yẹ. I support Dr. CSI, èmi náà ta ni mo bá support bí o bá ṣe Dr. Sunday Igboho. Ó dá o, ibi láàrin mọ́ nínú abala ti comment section. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtààrà ká tó wa mọ̀ dágbére. Ẹ bá pín kó kalẹ̀ kó kákó á pàdé lọ́la. Ó dá ẹ káàbọ̀ padà, mo ti ń dúró dè yẹn pẹ́ díẹ̀ o. Kí ló dé àyà? Ṣé ẹ gbèrò lọ́nà ni ẹ tún dáwọn èrò lọ́nà? Ó dá o, àárẹ̀ yẹn kankan tó bọ́lẹ̀ ni torí ó ṣe wá kún fọ́fọ́ lónìí báyìí. Àwọn onístanding náà dúró, àwọn ará àwọn ọmọdé kéékèèké tí ó dìde fáwọn àgbàlagbà kan lè jókòó. Ẹ̀yin àgbàlẹ̀ ẹ̀fẹ̀ jókòó ẹ̀fẹ̀ exercise. Ó dá o, ẹ̀mí yín ó gùn fún wa. Ó dá àárín yín pẹ́ láàrin wa. Ní báyìí èmi ni wọ́n wà mọ́ wà yín báyìí, mi lọ lọ́kọ̀ tí wọ́n mọ̀ wà yín, steering ti wà lọ́wọ́ mi. Ẹ̀jẹ̀ á ṣe déédéé, ẹ jókòó dáadáa, kò sí gbọ̀ngbọ̀n títí kankan, kò sí pé èèyàn kankan léèyàn kankan, kò sí tá nǹkan jù lọ torí asúré tètè ò ní kọjá ilé o, arìngbẹ̀rẹ̀ ò ní sọnù sọ́nà. Ẹ̀jẹ̀ àfarabalẹ̀ ká fi ṣe kínní. Ọlọ́run sì ti ń bẹ̀yìn ti Nàìjíríà náà mú MTN báyìí, owó mọ́sẹ̀ yẹn ń jẹ tó lórí dátà abẹ́ẹ̀rí wọn náà lùsì ni. Ó dá ìjókòó déédéé, wá nǹkan panu tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjìjà, kẹ́ wá nǹkan amúnútutù tẹ́ẹ̀mọ̀ fi tẹ̀ ẹ́. Ẹ lè wẹ̀ lẹ́yìn dòdò, ẹ lè wá omi ẹlẹ́yìn tẹ́ẹ̀ mú nǹkan àti òun risk nìyẹn o. Wọn ò mọ̀ sí nǹkan tẹ́ mú o, ẹ sáàmù tó dáa tí ò ní dákún wàhálà nínú àgọ́ ara yín. Tẹ́ẹ̀ fi gbọ́ròyìn dáadáa, tẹ́ẹ̀ ní Ọ̀gbẹ́ni Bobby ṣe púpọ̀ ló gbéròyìn lánàá, irọ́ o. Ẹ̀mú òní kẹ́rẹ́ tún lọ́ni o, kọ́ ẹ̀ pé ojú ti ń pa kànàkànà. Ó dá o, àkọ́kọ́ nu ìròyìn tákọ̀ mú wá, bẹ́ẹ̀ bá ti ráàyè ẹ bá wa pín kó kálé kó kákọ̀ ẹ mọ́ bá kọ àmọ̀ràn yín sábẹ́ comment section ká lè rí nǹkan lò nínú comment section, abala comment section lọ́la. Àkọ́kọ́ nú ẹ̀ náà ni tàwọn ọmọ tán kó ti ń jà rìnrìn yìí. Ọ̀gá ọlọ́pàá IGP ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni agbẹjọ́rò ìjọba náà sọ tiẹ̀, àwọn lọ́ọ̀yà náà sọ tí wọ́n á wà mọ́ mú wá fún yín ní kọ̀ọ̀kan ìgègì, ṣùgbọ́n ká tó mú wá kò sí fọ́nrán ti ọ̀gá ọlọ́pàá, ṣùgbọ́n fọ́nrán ti agbẹnusọ wọn wà. Ọ́físà Adéjùmọ̀ àwọn náà ṣàgbẹnusọ fún ọ̀gá ọlọ́pàá, wọ́n ti jíṣẹ́ ọ̀gá ọlọ́pàá. Ntí IGP sì ń sọ náà ni wípé comedy skit làwọn ọmọ yẹn ń ṣe pé fi wọ́n lẹ̀, àwọn ọmọ ń ṣe é ni. Ṣùgbọ́n kí ló dé tó ṣe wájú àwọn ọ̀dà èjì náà kó ẹja gbọ́rọ̀ lẹ́nu agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Those that are not criminally liable under the law, those are the people that are young ones below the age of 7. Once you are more than 7, you can be charged to court. The only thing is that you need to follow certain procedures to do that. But none of them is less than 7. I think the youngest should be 13. The fact that you are a 13-year-old doesn't mean you cannot be charged to court. So anybody, even the Children and Young Persons Act, they can still charge you to court because you are 13-year-old. You can go to court. So we have charged them to court for this. On behalf of the federal government of Nigeria, the police has taken the bull by the horn because these are those who actually are leveraged on the end bad governance protest. They hijacked the protest and they are so violent. They are people that are flying Russian flags and many foreign flags, which of course is a punishable offense. So they are criminally liable. We have not charged any underage in our own context here to court. For those who have been following trends of engagement with social media influencers and content creators, we have been engaging them for a very time. And even this department has made more than 3 or 4 statements concerning that to condemn unlawful unauthorized use of police uniform or accoutrement. Not only the police. You can't use any law enforcement uniform, the military, the police, you can't use their uniform to act. náà lẹ́ti gbọ́ yẹn o, ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá láti ẹnu agbẹnusọ wọ́n rán wá sí yín, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àwọn òbí ọmọ Nàìjíríà tí wọ́n fojú wò pé nǹkan kékeré leléyìí lábẹ́ òfin tó sì jẹ́ pé òun gan ẹrù ńlá ni tó lè wọ èèyàn lọ́rùn tó bá dé inú òfin. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún mẹ́nu bà ti very dark man wípé kì í sì ṣe very dark man nìkan, wọ́n ní àti gbogbo àwọn content creator, gbogbo àwọn tí ń ṣe comedy skit, gbogbo àwọn tí ń ṣe Nollywood eré orí ìtàgé tẹ́ ẹ mọ́ lo aṣọ ọlọ́pàá anyhow, wọ́n lẹ́ni tí ò bá gba
àṣẹ lọ́wọ́ àwọn tí ò gba approval táwọn ò sì mọ̀ sí irú eré tó fẹ́ lọ ṣe tó wá lọ ń portray ọlọ́pàá anyhow ó gbé kó tiẹ̀ lọ portray ọlọ́pàá ní dáadáa gan in a good image wọ́n ní ìyẹn ò dífá wípé kàn mọ́ prosecute ẹ̀ wọ́n ló fi ń wá o ẹ mọ̀ wọ́rí tẹ̀ ń wò nínú abọ́ tán fi hàn yín o police college ni wọ́n ń sọ̀rọ̀ nípa iye tí poor state of police bọ́n ṣe ń tọ́jú wọn ní kọ́lẹ́ẹ̀jì ni wọ́n ń ṣàlàyé fún yín ọbẹ̀ tán fún ọ rèé o ṣé ẹ ti rí àwọn tí ó dọ́lọ́pàá yín náà bọ́ dáadáa yìí o ọ̀nà dàtàn ṣe ní bọ́ra wọn wọ́n wọ́n náà mi tán fi bọ́ra wọn ṣùgbọ́n àyùn nǹkan la wá sọ lónìí o àti sọ fún ọ náà pé kán dúró ti àwọn tó lè gbèjà wọn aráàlú mẹ̀kúnnù àwọn protesters nìkan ló lè gbèjà wọn ṣùgbọ́n ń bò jẹ́ pé àwọn náà ń kọjú sí protest ní ìsìn abẹ́rẹ́ ọmọ tán kó jọ ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ ìwà làìbù o wọ́n nítorí wípé wọ́n ti kọjá ọdún 13 wọ́n lọ́mọ tó bá ti kọjá ọdún 13 báyìí wọ́n ló wà làìbù lábẹ́ òfin wọ́n láwọn ò fi ṣèkà. Bẹ́ẹ̀ náà ni lórí tàwọn ọmọ tí wọ́n wà under age tí wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n kó pamọ́ yìí tí ó sì ti kọjá iye ọjọ́ tó yẹ kán lò ní àmọ́ lábẹ́ òfin ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà káwá wò síra wọn káwò bóyá ọlọ́pàá ló kọ̀rẹ́ẹ̀tì tàbí àwọn amòfin. All of them are adults. Most of them are married men. None of them is a minor. Some of them are university graduates. The small kids you are seeing here, they came with some of their parents to come and greet their loved ones. They are not even the real suspect standing trial in this case. Sẹ́yìn náà rí àwọn agbẹjọ́rò ìjọba olórí wọn ní sọ̀rọ̀ ìṣùgbọ́n àwọn asọ̀mọ̀gbé ẹ̀ náà rẹ́rìn lẹ́yìn pé ọ̀gá sóòótọ́ lẹ́sìn sọ yìí Dèjì Adéyanjú náà ló wà lẹ́yìn àwọn agbẹjọ́rò tàwọn ọmọ inú tàwọn ti protesters àwọn náà ń bọ̀ wá sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n kọ́kọ́ fún àwọn tìjọba láàyè náà rí i pé wọ́n ń yọ̀rọ̀ sọ lẹ́yìn wọn nípàkọ́ ọ̀gá yìí pé àwọn wo ló máa rí inú àwọn ọmọ yìí. To even remove the state governors, that they don't want democracy again. If you don't like democracy, are we forcing you? You go back home and sit. Everybody is enjoying their fundamental rights. Nobody is abusing their rights. Everybody is enjoying free movement, and everything's are moving fine in the country. This boy is only for no reason. They started protests, violent protests with the flags, foreign flags, Russian flags. Haba, is that what we want in this country? Don't mind the Defense Council. They will always say something to tarnish the name of Nigerian police. It's not true. In my own case, we filed charge against 43 defendants, and all of them were produced to the court today. All of them are adults. Forget about what they are telling you, that they are small children, this and that. Ask these boys that we brought to the court today. All of them are adults. Most of them are married men. None of them is a minor. Most of them are married men. Lójú kámẹ́rà àwọn yẹn gan lanu pàgà wípé ayérayé o. Sẹ́ẹ̀rí Nàìjíríà is a joke ọlọ́run. Eré season 2 season 3 pọ̀ ń bẹ gan gidi ni. Most of them are married men. Gbogbo àwọn tá a rí ìwé 32 of them. Lóòótọ́ àti ẹ̀gbọ́n pa àwọn Hausa tètè hàn máa rí lóòótọ́ ṣùgbọ́n àwọn arúgbó wọn lọ́kùnrin lámọ̀kàn mọ́ márì obìnrin kékeré ọmọ kékeré obìnrin láwọn tá ń wò yìí kàn mú marriage certificate wọn jáde torí lọ́ọ̀yà yìí nǹkan àwọn ọmọ Nàìjíríà ti sọ̀rọ̀ sí gan o. ṣùgbọ́n àwa ní fárí apá kan dápá kan sí ẹjẹ́ sáré dé àkàtà àwọn agbẹjọ́rò àwọn olùwọ́de yìí náà ká gbọ́rọ̀ lẹ́nu wọn bó ṣe lọ ká gbọ́ sáìdì méjèèjì. Justice Egwuatu, upon seeing the fainting of these young persons of school age, had to had to stand down proceedings abruptly. We had to rush some of these young children to the clinic within the facility of the court for them to be resuscitated. Some of them are still receiving treatment as I speak to you in the clinic. These young persons has been arrested since the 2nd day of August 2024. Over 3 months, they've been left without clothing, without housing, without proper care. They are looking very malnourished. Ní báyìí ẹjẹ́ sáré dé ọ́fíìsì Ṣeun Channels. Àwọn náà gbé agbẹjọ́rò obìnrin kan wá nítorí akọ
ń bá bo ẹ̀nà ọmọ béèrè wọn bá bímọ tán obìnrin náà gbọ́dọ̀ dá sí ẹ̀hán ni yá wa ẹ̀hán náà bí àwọn ọmọ yìí wọ́n wá ń bi wọ́n léèrè pé gbogbo ohun tí iléeṣẹ́ ọlọ́pàá ń sọ àti tí agbẹjọ́rò ìjọba ń sọ pé láwọn ọmọ yìí wọ́n ti márì wọn yìí ṣe kinní kan àti wípé ṣé lóòótọ́ ni bọ́mọ bá ti kọjá 13 years nìkan ni wọ́n lè prosecute ẹ̀ wọ́n sì tún wá ń bi wọn lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀lì wọ́n ní ṣé 10 million ti pọ̀ jù ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn. No. We were in court today, observing proceedings, and you could clearly see children in court today. Also to say that this matter did not begin today. It began in August after the protest, when a number of people were picked up from different parts of the country, which included minors. A remand order, an ex parte order, was actually granted by Court 9 of the Federal High Court. And when you look at the remand order, the names of 75 protesters were included in that order. And out of those names, we had minors. Their ages were clearly written on the motion paper. So they were remanded ex parte for 60 days under the Anti-Terrorism Act. Now, immediately after the 60 days, we're expecting the government to charge or arraign this set of persons. But what we found out was just about 10 of the names that were in that motion paper were arraigned. And so the law firm of Femi Falana and Deji Adeyanju decided to file a fundamental human rights action to ask the government to do something about the children. We're in court last week, and the situation that happened today was an aftermath of the fact that fundamental human rights action was filed to say, where are these children? Because we and a lot of other advocacy organizations knew that indeed children were being arrested. We didn't know their whereabouts. Some of us had gone to Kuje Correctional Facility only to find out that they were at the IRT. So what happened today is an aftermath of the fundamental human rights action that civil society organizations and the law firm of these human rights activists actually filed. Ó láti bọ́ lẹ́nu agbẹjọ́rò obìnrin yìí o, wọ́n sọ sáìdì tí wọ́n láwọn náà wà ń kóòtù, wọ́n sì sọ wọ́n ló yẹ kán ti tú àwọn ọmọ ilẹ̀. Wọ́n wá ní ìgbésẹ̀ bàbá wa Fẹ́mi Fálànà àti Dèjì Adéyanjú ó ń jọ bí ẹni pé àwọn sáànù méjì tán gbó lẹ́nu Nàìjíríà náà rèé tán ń jàfẹ́tọ̀ ọmọnìyàn láwọn méjì àwọn yòókù náà ò jàfẹ́tọ̀ ọmọnìyàn o, ṣùgbọ́n ńgálùkù ń ṣe bísínẹ̀sì ẹ̀ lọ ni, ṣùgbọ́n ń jọ bí ẹni pa àwọn méjì ìbápá jùlọ bàbá Fẹ́mi Fálànà àwọn èèyàn tiẹ̀ ti ń tẹnu àbùkù lù wọ́n pé Fẹ́mi Fálànà dà ṣé ìṣe táìmì tó yẹ kó àṣẹ àwọn ganan gbègbèsè àwọn ọmọ Nàìjíríà náà ẹja mọ àwa tiẹ̀ wọ́n kọ̀ǹfàmù nǹkan bì ká tó gbé àìdédé sọ̀rọ̀ sí yàn á kọ̀ǹfàmù ẹ̀ adúpẹ́ lọ́wọ́ bàbá Fẹ́mi Fálànà wọn láwọn ni wọ́n tú fífín di kókò náà tú sudésàlẹ̀ kókò náà tú àṣírí ìsíta o á tún wá gbọ́ lẹ́nu arábìnrin pé wọ́n bi wọ́n pé ṣé ó lẹ́jọ́ nú kéèyàn prosecute ọmọ kékeré àti wípé ṣé wọ́n act lóòótọ́ ni gẹ́gẹ́ bí IG ṣe sọ ṣé lóòótọ́ ni wọ́n ń díbọ́n. So again, I will have to take us back to how we started, because it's not just today. It's the fact that these children have been kept in detention longer than they should be. Unlawfully. So they are unlawfully. So they are right to pass by the Nigerian state. Yes. By the Nigerian police. Yes. Isn't it? Yes. They've been kept in different police custodies. Yes. Alongside, were they kept in adult prisons or children prisons? Their right to personal liberty and fair hearing under Section 35 and 36 has already been violated. Because by the fact that they've stayed longer than necessary. Yes. But they kept in adult. From all our understanding, they have been at the IRT. That's the Intelligence Response Team, which is colloquially known as abattoir. So imagine keeping children in a place. Why is it being tagged abattoir? I guess there are several reasons for that, but there are lots of stories about the kind of things that happen there. And when you see the children that were in court today, not only would you see malnourishment, not only would you see starvation, you would see fear in their faces. From the motion paper, we have 14-year-olds, we have 12, we have 13, we have 15. So it's actually very surprising to me to hear the prosecution say the children that were in court today came to visit their parents. Because even the police, the child that fainted, even the police had to take some of these children. It wasn't just one child, had to take some of them out to get some form of health care today during court. Yes. So no. Ní báyìí ẹ jẹ́ a gbọ́ nǹkan tí agbẹjọ́rò yìí lérò lórí ọ̀rọ̀ 10 million bail tán ní kí wọ́n rè mú wá. Bail conditions are very stringent. I mean, the provision of the law is very clear on bail. Bail is not supposed to be punitive. Dogo versus the state. The law is very clear on that. Now, these children who were supposedly being tried for treason and who were actually protesting against hunger and suffering in the land were given very stringent bail conditions, 10 million naira, 2 sureties. One of them has to be a civil servant of level 15 and, you know, a family member. I think that is really stringent, considering the fact that these children are coming from, you know, different parts of the country, different parts of the north, where it's obvious that they can't even feed well.
By the way, some of them, their parents have been around as well, and their parents are residing in different uncompleted buildings across the country. Yes, because their children, I mean, they don't, for a while, they never knew the whereabouts of their children. Because Kuje Custodial Center has rejected the children now because there's fear of, anything could happen, and they don't even have the mandate to hold children. Now they are going back to IRT. And there's also the question of the matter has been adjourned to January. If the children don't meet their bail conditions between now and January, where would they be? How would they be treated? Well, I do not think that there is anyone who has a child, any parent in this country should go to bed tonight feeling all right that children, about 40 of them, are going to be kept in prison. Ẹni tó kàn ló mọ̀ Nàìjíríà kò séèyàn kankan tó fẹ́ ràn yàn kankan lọ́wọ́ o kí ló kàn àwọn òbí mi. Ọ̀rẹ́ sùn ọmọ wọn ti lọ skul lónìí tó yẹ kí n bú nǹkan báyìí ká nílò èbò ni gbogbo àwọn òbí ni ó ti rọ́sọ tán ti bọ́ ta lọ́jọ́ kejì pé kírú kí leléyìí ọmọ anífowóṣe wọ́n béèrè lọ́wọ́ ìjọba pé àwọn ọmọ àwọn rèé ṣùgbọ́n nígbà táwọn ìjọba náà rí pé àwọn òbí kankan ò dìde àwọn òbí kankan ò ranra wọn lọ́wọ́ wọn gbégbá yóò jẹ́ pé bóníkàlùkù ó ṣe jẹ wọ́n ti dà sí lágbádá oúnjẹ everybody ń wá Nàìjíríà ìṣègájù. òun náà lẹ ti gbọ́ lẹ́nu gbogbo wọn yẹn gbogbo dédé wọn ẹ ti gbọ́ lẹ́nu dédé wọn bẹ́ẹ̀ yẹ ní báyìí ká tó wá mọ́ lọ ẹjẹ́ agbọ́tàtìkù náà ń tàtìkù kọ sí ààrẹ náà ní káti ẹ̀ tó gbọ́tàtìkù ẹjẹ́ àti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́ ẹjẹ́ á mú láti ọ̀dọ̀ Kwakwanso tó ti gbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí òun náà sọ ó ní kí federal government kán fókọ̀sì lórí Boko Haram àti bandit tí ń fìyà àti ń pa àwọn èèyàn pé èwo ni tàwọn ọmọ kékeré tán wá han yín mọ́ ìyẹn ní a lè mú láńlẹ́dì mọ́ wọ́n ti mọ̀ pé bàbá wọn ò lówó ìyá wọn ò lówó wọn lẹ́sìn lẹ́ẹ̀kan wọn rí èèyàn dojúlé lẹ́wà ń fìyà jẹ wọn lẹ́dí àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ pé kí ló dé ẹ tú wọn lẹ̀ pé ẹ má jẹ́ kí àwọn láìfi yín ní nọ́ọ̀tì o àwọn ọmọ àwọn ni o pé ọmọ Haúsá náà kọ́ jẹ́ kọ́ tó jẹ́ ọmọ Nàìjíríà o mo wá ní àwọn àlùmọ́jèrè yìí náà wọ́n láwọn ọmọ yìí náà ń dá wàhálà alẹ́ lóòótọ́ wọ́n ní kékeré labẹ́ kéré kì í ṣe mímì fàdíẹ̀ wọ́n níbẹ̀ ṣe ń wò wọ́n yẹn wọ́n ní ìjàngbọ̀n ni wọ́n ní ìjẹ̀ wọ́n ní ẹ bá ń gbọ́ pé wọ́n pa kìrìsìtẹ́nì wọ́n dáná sun kìrìsìtẹ́nì irú ti Deborah tán pa ẹ̀ wọ́n ní àwọn ọmọ yìí ni. ó lẹ̀ ń wò yẹn jẹ́ àrífẹ́ṣì mẹ́mórì yín Deborah náà pa yìí ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu àbókí ọ̀daràn yìí ara àwọn tán dáná sun Deborah rèé tó sì tún sọ ní àbókí tó ń sọ lédè wọn pé àwọn pa magana wai an ce ba bone su kashe ka ni na bone su kare kana na ìyá Deborah lẹ ń wò yìí o gbogbo wa náà la bá gbàdúrà wípé kẹsàn ké tá ń wá mọ̀ bóyá ẹ̀san ní ń ké lórí àwọn ọmọ yìí ṣé ká fà àwọn ọmọ yìí lẹ̀ kí wọ́n ṣèdájọ́ ọwọ́ fún wọn bóyá ẹ̀san ẹ̀jẹ̀ tán tálẹ̀ Deborah rí o Deborah tán parí o wọ́n láwọn ọmọ yìí náà ń ṣiṣẹ́ bí o wọ́n láwọn ọmọ yìí ni wọ́n ní wọ́n ṣe é ṣàánú ìkànnù wa náà lára wa ń bì àwọn náà ní nọ́ọ̀tì làwọn ń gbé ẹ ṣàgbọ́ nínú comment section pé àwọn ọmọ yìí wọ́n yìí ṣalálàáfíà ṣùgbọ́n sáwà torí yẹn á ní kan wọ́n yìí ṣe Yorùbá kò kàn mí kí n mọ̀ dá sí kàn sí ra wọn bó ṣe wọ̀n ó dà mo ti gbẹ́nu mi fálágbàfọ́ o. Àtíkù náà wá kọ lẹ́tà akákùkù mọ́ ka lẹ́tà Àtíkù náà nù Àtíkù náà wá ka lẹ́tà o ṣùgbọ́n lẹ́yìn Àtíkù kọ lẹ́tà ogun tó kọ bẹ́ẹ̀ náà ni pé kí ààrẹ Tinubu kó sì mẹ̀dọ̀ ọmọ kékeré kò sáàrẹ Tinubu ló ń fìyà jẹ wọn ní ṣe bí òfin ni lọ́rọ̀ kan o ìjọba náà ti wá gbé ìgbésẹ̀ Chief Justice ìjọba wọn ní ẹjọ́ yìí ti bọ́ọ̀dì sọ́dọ̀ wọn ní wọ́n ti request fún fáìlì yẹn wípé ẹ máa kó wọn bọ̀ ẹ sì mọ̀ pé lánàá ara àwọn tó sọ̀rọ̀ òun náà ni Dèjì Adéyanjú ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu Dèjì náà kó má yẹ pé lọ́ọ̀yà àjọba nìkan ni ó sọ̀rọ̀. You see, basically our own is very simple. Why should children, why should small children, why should they spend 93 days in police custody when they should be in school? And the government can arrest 10, 12, 13-year-old and keep them in custody for 93 days. But the government has not been able to arrest Yabelo 6 months after. Is it not a parody of some sort that we have two separate countries? One country for the rich, one country for the poor. Our laws are very clear. It's 48 hours. The police are in breach of the fundamental rights of these children. So we are not going to delve into the substance of the issue, which is already before the court, so that we will not make remarks that sub to this. But what we are saying, very simple. Yaya Bello, 6 months later, has not been arrested. But you arrest our children.
You keep them in custody for 93 days. These children, they're already looking like they have kwashiorkor. They are malnourished. You understand? Then you cannot keep them in custody for this long. This is the reasons why our rating in the Human Rights Index is poor, is bad. You understand? The Tinubu government should discontinue the charge. We make a passionate appeal to the AGF. You know, Ogbeni, that you should discontinue the charge. You should take over the matter and discontinue against these children, so that the children can return back to school. And the Attorney General of the Federation has the inherent powers to take over this matter under Section 174 of the Constitution. That Ogbeni should take over this matter and discontinue the charge against the children. I cried in open court because of this grave injustice that has been done to these kids. Chief Justice of Nigeria wọ́n ti gba fáìlì wọn wípé ẹ kó wọn wá àmọ́ bá ṣe ṣe àwọn sì lẹ́tọ̀ọ́ wọn lágbára láti náà dáríjì hàn àwọn àmọ́ wo ibi tí ọ̀rọ̀ yìí tí ó kángun sí torí ó ti di kángun akángun síbì kan. ó náà lẹ́tí bọ́ lẹ́nu Dèjì Adéyanjú agbẹjọ́rò tó gbó lẹ́nu bí obìnrin ẹ ti ní àmọ̀dá sọ̀rọ̀ àwọn ọmọ nọ́ọ̀tì ẹ náà ní lọ́wọ́ wọn dí ẹ̀rú pé àwọn náà máa ń lò ó fi ṣiṣẹ́ láabi Ọbásanjọ́ náà ti sọ. Ó dá o àwọn àlùmọ́ńjèrè wọn nù ní báyìí àwọn àmọ́ kanlẹ̀ gbọ̀ngbọ̀n sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ó ní ti Mr. Wálé Ẹdùn o wọ́n láwọn fún àwọn ọmọ Nàìjíríà gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà mo mọ̀ pọ́rọ̀ yóò bá mẹ́kúnnù kò bá mẹ́kúnnù torí ibo ni mẹ́kúnnù ti fẹ́ rí dọ́là àwọn tí wọ́n ń kó dọ́là pamọ́ náà ń bá wí wọ́n wá ń paroko sí wọn wípé ìjọba fún yín ní oṣù 9 péré láti kó gbogbo dọ́là ọwọ́ yìí tẹ̀ ń kó pamọ́ gbogbo owó náírà tẹ̀ ń kó jẹ tẹ̀ ń ṣèǹjẹ lọ́dọ̀ àwọn àbòkí sí dọ́là tẹ̀ wà kó lọ báǹkì tẹ̀ ń kó sínú àjàalẹ̀ tẹ̀ ń kó sórí sílìn tẹ̀ mọ́ ń kó jáde nígbà tọmọ yín bá fẹ́ ṣe wedding àbí nǹkan kan pé ọwọ́ ó bà yín o sì lè kó lọ USA wọ́n bí ìbọ̀lẹ̀ tí ń kó bọ̀ kí lẹ fi ṣe ìbọ̀lẹ̀ ti rí bẹ́ẹ̀ bá ti transfer ẹ̀ sí USA gan transfer ẹ̀ láti inú àkáǹtì kan ni mo wá ní wọ́n hàn ní dé báǹkì lọ transfer rú owó yẹn àwọn tó lọ ń ṣe investment ní USA Nàìjíríà ń wá investment káàkiri gbogbo àgbáyé àwọn kan sì ń jí owó Nàìjíríà wọ́n fi ṣe bísúbà parada adìyàn wọ́n ń padà sí dọ́là wọ́n ń kó jáde wọ́n lọ fi ń ralé ṣé ilé rírà yìí ṣe investment nílùú èbò ẹ̀mú ìyá àwọn politician yìí Dubai ní o UK ní o wọ́n ní business ń bẹ US ní o wọ́n sì ń kówó náírà wọ́n ń sọ di dọ́là kì í sì ṣe pé wọ́n ń kó sínú àpamọ́ wọnú plane torí wọ́n yẹ ọwọ́ wọn wò ṣùgbọ́n ó ní bá ṣe ń transfer àwọn méje mi wá ń sọ fún ìjọba pé ibi méjì lẹ́ lọ sẹ́ẹ̀ mọ́ ibi tó yẹ kẹ́ lọ níbi tó yẹ kẹ́ yà sí ẹ gbọ́dọ̀ àwọn tí ń ṣe bùrídè change lọ pàápàá jùlọ àwọn tí ò ní láísẹ̀nsì àwọn àbòkí nínú ọjà káàkiri ẹ gbọ́dọ̀ wọn lọ kẹ́ ẹ sì tún wá mú àwọn ọ̀gá báǹkì pàápàá jùlọ àwọn branch managers wọ́n mọ̀ mọ́ ṣe ń da ọgbọ́n ẹ̀ wọ́n á kàn kọ orúkọ mi ìsòrí ẹ̀ ni wọ́n lè láwọn fi ṣe forex exchange wọ́n lè láwọn fi ṣe business kan wọ́n lè láwọn fi sanwó school fáwọn kan wọ́n lè ní àwọn ọmọ Nàìjíríà tó fẹ́ fi sanwó school làwọn tà fún tán fi ráyè kó jáde kó nù Nàìjíríà ṣùgbọ́n ìjọba ti wá ń pè wípé àwọn ò ní gbà fún yín o àwọn ò ní mú yín àwọn ò ní fòfin mú yín àwọn ò ní béèrè ibi tẹ́ ẹ ti rówó gan pé ẹ ṣáà ti make sure pé kì í ṣòwò tẹ́ ẹ jí kò ní nǹkan kan ṣe pẹ̀lú fraud ẹ mọ́ scam èèyàn àwọn ò ní bí ibi tẹ́ ẹ ti rí $10 billion ẹ ṣáà kó wá àwọn ò sì ní kẹ́ kó wá sọ́dọ̀ àwọn inú àkáǹtì yín kó lè reflect nínú ọrọ̀ ajé Nàìjíríà ẹgbọ́ sọ ọmọ Nàìjíríà ó lọ sán ṣe àwọn ti ṣe ni gbàgbọ́s lọ́tún àwọn kan ní kí n máa wo wọ́n jọ bí ẹni bá ààrẹ Tinubu fẹ́ gbẹ̀san mo lémi ò mọ̀ sí o mo wá ní ẹ̀san bíi ti báwo wọ́n ní odidi Tinubu gbé tax reform policy lọ sílé ìgbìmọ̀ asòfin gbogbo àwọn gómìnà Hausa fárígá wọ́n láwọn ò fọwọ́ sí wọ́n ní kó reverse ẹ̀ wọ́n ní kó padà wọ́n fọ́n mú wọ́n ní àwọn ò ní gbà sẹ́yìn o mọ̀ pé inú ń bí ààrẹ ni ààrẹ sì ti sọ pé kàkà kékú mọ́ jẹ́sẹ̀sẹ̀ àwọn òfìsà àwàdànù ni bẹ́ẹ̀ bá lẹ́yìn ò ní gbà àwọn náà àwọn ò ní gbà fún wọ́n wá ní táàkì wà lára ohun tí ààrẹ fẹ́ fi gbowó wọlé sínú ìjọba wọn wọ́n ní sẹ́yìn ọ̀ràn tí ohun tí Lagos boy fi táàkì ṣe tó fi dá lára lẹ́kọ̀ọ́ ni kí Èkó tó di ìlú òyìnbó kí lẹ wí ìlú òyìnbó lẹ́kọ̀ọ́ ti wá o ohun anílànà ní ẹjọ́ ẹkẹ̀dẹ̀kẹ̀dẹ̀ jọ asẹ́gìtà náà ní èpo ogi bẹ́ẹ̀ náà ní ìran alápàtà wọn a máa náà ní eegun ẹran wọ́n mọ̀ kójọba yìí ni ẹ̀yin oníbàárà náà máa tẹ̀ràn fún ṣùgbọ́n àwọn eegun ẹran náà máa kójọ
ó ti ẹ̀gbọ́n wọn náà máa ń yọ mùnúmùnú rẹ̀ náà wọn náà ó ní nǹkan fi ń ṣe ó ní nǹkan fi egun ẹran náà ṣe ó wúlò ẹran téèyàn jẹ lẹ́nu nìkan kọ́ ló wúlò. wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n fẹ́ foró yaró mínísítà Wálé Ẹdún ti ju àwọn sódò wọ́n fẹ́ fi rèké àwọn dollars tí ò níbùgbé tí ń fò kiri nínú system wọ́n fẹ́ fi kó wọnú system. ṣùgbọ́n wọ́n ní sí àwọn tí ó ní dọ́là máa lè ṣàlàyé bí wọ́n ṣe rí dọ́là àbí bẹ́ẹ̀ yóò bá kó dọ́là lọ báǹkì yóò ṣàṣàlàyé ibi tó ti ń kó bọ̀. báwo ni ìjọba ṣe máa mú wọn kí ló dé tí wọ́n ń kó dọ́là pamọ́ gan in the first place. ṣé ìjọba Nàìjíríà ní tẹkinọ́lọ́jì láti fi mọ́nítọ̀ iye owó tó wà nínú sísẹ́ẹ̀mù gan àti ẹ̀gbọ́n ti náírà a gbọ́ pé wọ́n lè mọ́nítọ̀ náírà ṣé wọ́n lè mọ iye dọ́là tó wà nínú sísẹ́ẹ̀mù. mi ò lérò bẹ́ẹ̀ o ọ̀dọ̀ àwọn ọ̀gá báǹkì náà sì máa padà sí àwọn náà máa ṣe ìtọ́nà wọn síbi dé àwọn dọ́là sí wa torí wọ́n ń fọwọ́ wẹ̀wọ́. Tinubu mọ bí wọ́n ṣe ń mólè ààrẹ Tinubu mọ bí wọ́n ṣe ń mólè dáadáa wọ́n akíkanjú ni wọ́n kí lè rọ ọkàn yín ẹ má sọ tí mi ò sọ ẹ má sọ tí mi ò ro torí ìṣẹ̀lẹ̀ ẹ mọ̀ ní ẹ mọ̀ pòwe kan wípé ẹ lè ló mẹ́sẹ̀ lè tọ́ ohun tí mò ń sọ kọ́ nìyẹn ohun tí mò ń sọ ni wípé accountant làárẹ̀ accountant làárẹ̀ wọ́n dẹ̀ mọ àwọn accountant máa ń mọ olè mú yes now báwo lẹ ṣe mú tí mo fẹ́ sọ tẹ́ fi ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́jọ́ ẹ ti ń woṣẹ́ ó dá ẹjá gbọ́rọ̀ lẹ́nu Mr. Wálé Ẹdún ní pápápá ẹjá gbọ́rọ̀ lẹ́nu ẹ bá ń tẹ́sí ilé agbára ẹ mọ́ fún àkóso. So therefore it is unsafe, it is unsecure, and it is outside of legal limits. They will be allowed without any, they will be allowed forbearance to bring those funds, dollars, to bring dollars cash. Let me emphasize once again, it is to bring dollars that they are holding outside the system to be able to bring them in and credit it to their bank accounts. And as long as it is not proceeds of crime, illicit money, there will be no taxes, there will be no penalty, there will be no taxes, there will be no questions. They just meet the normal know your customer criteria of banks and they are free and they have an opportunity to bring in those funds, make them safe, make them secure, and make them available through normal economic activity. Gbogbo atótónu yẹn náà lẹ́tí lẹ́nu Mínísítà Wálé Ẹdún yẹn o ní báyìí ẹjá bọ̀dì sọ́dọ̀ Ṣèyí Mákindé àtàwọn gómìnà yòókù nínú àjọ NEC ẹ̀yẹn àpapọ̀ ẹgbẹ́ gómìnà ní gbogbo Nàìjíríà pàápàá jùlọ àwọn tilẹ̀ Haúsá tán láwọn ò gbà lórí ọ̀rọ̀ owó orí tí wọ́n gbé lọ síwájú àwọn aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. The council acknowledged that the country is underperforming on all indices as it regards yields from major revenue sources, also tax to GDP ratio, and so on. So after extensive deliberation, NEC noted the need for sufficient alignment between and amongst the stakeholders for the proposed reforms. So Council therefore recommend the need to withdraw the bill currently before the National Assembly on tax reforms so that we can have wider consultations and also build consensus around these reforms for the benefit of the entire country. Why are the governors of the North against President Tinubu? We cannot bring President Tinubu as a president. And the North came in very heavily in making sure President Tinubu becomes president and turn around again and be against him. In fact, we started by commending him on so many initiatives that he has taken, including this same initiative of the livestock. And we commended him by selecting somebody like Professor Jega, who will come in. So we started by so many commendations of the president. But you know, it's not just APC that were there at the Northern Nigerian Governors Forum. You know, the forum is made up of people from APC, from PDP, from all the other parties. And then there were people who had no parties, the traditional rulers. You know, that we sat down and took the decision together that looking at this law is going to be unfair to the North. By the time you said you are going to take VAT out of the sharing of the FAC, and then now say that it is going to be shared similar to something like, because that's the understanding we have based on the proposal. You know, it's going to be another 13% derivation. So whatever state that is generating more of the VAT is the state that is going to, so exactly similar to this derivation that you have. So the states that have almost no VAT at the moment,
will end up actually with the shorter end of the stick. And you know the 19 states of the north are generating very little when it comes to VAT at the moment. And it is very clear. lẹ́yìn ọ̀rọ̀ yìí làwọn ọmọ nàìjíríà wá ń bi àwọn ilẹ̀ haúsá wípé kí lẹ̀ ń jẹnẹrétì gan-an lọ́dọ̀ yín èyí epo ẹ̀ ní nǹkan àmúlòdùn wo lẹ ní góòlù tẹ́ tún ní ẹ tún ra mọ́wọ́ ẹ̀ ń pa mábẹ́ ẹ tún ń pe àwọn Chinese wọ́n ń gbẹ̀yìn wọ́n ń gbé helicopter wọ́n ń gbé jẹ́ẹ̀tì wá kó kí lẹ ní gan tẹ́ fẹ́ fi dá sí ọ̀rọ̀ economy. What do you have to put on the table? àwọn náà tí ò ní nǹkan kan ilẹ̀ aṣálẹ̀ ni síbẹ̀ àwọn náà fẹ́ mọ̀ gbàjù ṣé ọ̀rọ̀ tọ́ sí wọn lẹ́nu ṣé ìjà ilé ìjà VAT tọ́ sí wọn sáwọn ló yẹ kán mọ̀ ní àwọn ò gbà kí ààrẹ Tinubu kan gba VAT ṣùgbọ́n ààrẹ ti láwọn ò ní gbà ó àwọn ò ní dá ẹnu padà àwọn ò sì ní dọ́ padà lórí ẹ̀ àwọn ti sọ míì tiẹ̀ sí ilé ìgbìmọ̀ asòfin náà wọ́n wá ní lọ́tẹ̀ yìí làwọn mọ̀ bóyá ikún ló lóko bí pàkúté ní ìpàdé di láàlà àmọ́ òràn yín ṣùgbọ́n ní báyìí ẹjá lọ tààràtààrà sí ìpínlẹ̀ Rivers. ó ti wá di rántó mọ́ Rivers lọ́wọ́ o ọ̀gbẹ́ni kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tony Okocha ó ní chairman APC báyìí ní Rivers wọ́n ní òun ló ti wá sọ̀rọ̀ báyìí pé ẹ mọ́ fi ẹ̀bi lọ Wike kọ́ ló sọ wípé kán mọ́ fún yín allocation ó lóun wà lára àwọn tó gbé ẹjọ́ lòdì sí ìpínlẹ̀ àwọn ó láwọn jọ ní Rivers ni ó ní kò lẹ́tọ̀ọ́ kéèyàn kan wá máa ṣe allocation báṣubàṣu èèyàn mẹ́rin péré ní assembly ó ní èèyàn mẹ́rin ò lè constitute assembly ó láwọn gangan ẹgbẹ́ àwọn làwọn ní assembly àwọn èèyàn wá ń sọ pé ṣé bó àwọn tí wọ́n jẹ́ Rivers State asòfin àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin Rivers State ṣé bí wọ́n ti defect sínú APC bó sì bóyá APC ló sì defect sínú wọn àmọ́ wọ́n sá defect àwọn ò defect ilé ẹjọ́ wà nílé ẹjọ́ báyìí o kí ló dé tẹ́ wá ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù abájọ òwe Yorùbá tó ní ibi tí erin méjì bá ti ń jà kókó bẹ̀ ni máa forí fa ṣẹ́wàá máa fìyà jẹ àwọn Rivers ni máa bá wá fún ìjọba àpínlẹ̀ ní allocation èwo tún ní ìjọba àbílẹ̀ tẹ́ tún ní kọ́mọ̀ fún allocation kí ló kan ìjọba àbílẹ̀ ṣé wọ́n ti ṣe election ìjọba àbílẹ̀ ìyẹn local government kí ló dé tẹ́ ẹnìkan máa fáwọn local government ní owó allocation tí wọ́n ń dò jẹ́ pé ìjọba àpínlẹ̀ kọ́ ló ń bá wọn tẹ́wọ́ gbà mọ́ ló sá sọ̀rọ̀ ó tutọ́ sókè òfojúbà àmú fọ́nrán àbí tó ti sọ̀rọ̀ wá fún yín lọ́rọ̀ kan ó ní Wike ò lọ́wọ́ sí mọ́sẹ̀ deny Fubara ní allocation ìpínlẹ̀ Rivers ó ní pò bẹ́ẹ̀ ó ní Fubara ló ń lọ káàkiri ló ń náwó nára tó ń lọ́bì káàkiri wípé kí wọ́n lè yọ Wike kúrò ní mínísítà lẹ́nu ìgbà tí ààrẹ Tinubu ṣe cabinet reshuffle Nàìjíríà ti wá di ìlú ìwòran níbi tí oríṣiríṣi fíìmù ti ń lọ o ẹ ò ní wò tán ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbàyà Rivers náà tí wọ́n ń ṣe láńgbáláńgbá káàkiri ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu Okocha ẹ bá ń tẹ̀sí ilé agbára. To go to court. I want to state here that it is APC Rivers State that went to court, and they should leave out former Minister Wike. You know, when you have the penchant to blackmail, okay, a champion, you say all manner of things, in spite of the fact that all they are saying are defeatists. What is Wike's business in this matter? What? The APC went to court. I deposed to the affidavit on behalf of my party. I will say this was not properly. And because it was not properly, please do not give allocations to them. I did. Is Wike a member of APC? No. They had been flaunting on radios and televisions and all of those, and paying bribes. Whether the system, the president will take out Wike from the cabinet. But how will you change a winning team? If there's any minister today who is promoting the renewed hope agenda in Nigeria, you must count in Wike. He is. He's not a member of my party, but he is projecting the ideological underpinning, the philosophical underpinning of my party, which is renewed hope agenda of Mr. President. ká tó wá wọn lọ sínú ìròyìn tí ó mọ tẹ̀lé táàbọ̀ fi káde ètò ńlẹ̀ lónìí ẹjẹ́ asáré wo fọ́nrán ibi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers tán ti defect kì í ṣe fọ́nrán ẹyọ kan ìkànnú ẹ̀ lélẹ̀ tán ti defect tán ti gbà pé àwọn ti bọ́ọ̀dì sínú ẹgbẹ́ APC ó sì yẹ kán fipò lẹ̀ lè kàn catapult sínú ẹgbẹ́ ẹ bá ń tẹ̀sí ilé ẹgbẹ́ ara pápápá wọ́n ṣe ń bóyí Wike náà wà nínú wọn. The Minister of FCT before me here, is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assembly, Honorable Bobrisky. Before me here is the Speaker of the Rivers State House of Assemb
a proud member of the All Progressive Congress, and other members of the Rivers State House of Assembly. My party is grateful. We are enriched, and we are in firm control of the Rivers State House of Assembly. ó lẹ́ ń wò yẹn o wọ́n ní ẹni tí ó bá fẹ́ purọ́ òpùrọ́ ní òní ẹlẹ́rìí ń wà lọ́rùn kámẹ́rà ká wọn nígbà tí àwọn APC ní Rivers State tí wọ́n ń gbà wọ́n wọlé tí wọ́n sì ń ṣe speech wọ́n dáná sí i wọ́n pe àṣejẹ wọ́n pàpèjẹ wọ́n pe wẹ̀jẹwẹ̀mú bẹ́ẹ̀ náà ni Wike náà wà láàrin wọn o ẹ̀ẹ́rì Wike láìpẹ́ yìí inú wọn nú ayọ̀ wọn ń kún pé àwọn ti bọ́ọ̀dì wọ́n ti catapult wọ́n ti defect sí APC láti PDP ó wá dìran tó báyìí wọ́n wá ń parọ́ ṣé tán bá mú irú ẹ̀rí eléyìí délé ẹjọ́ ọ̀nà dàtàn fẹ́ sọ wípé àwọn ò defect mọ́ ọ̀rọ̀ wọn ti di ọ̀rọ̀ jokers àwọn aláwàdà gbogbo torí ẹ̀ ní Fubara ṣe ń lé fùrùtètè tó ń lé fùrùtètè mọ́ wọn wípé ẹ̀rí wà pé ẹ̀ sí lẹ́gbẹ́ PDP mọ́ bẹ́ẹ̀ yẹn bá sì ti kúrò lẹ́gbẹ́ PDP ipò tó wà tí ó fi gorí oyè láti inú ẹgbẹ́ yẹn ó relinquish ẹni ó ń láti kú òun bẹ́ẹ̀ nítorí ẹ̀ gbogbo àwọn ọmọléègbìmọ̀ aṣòfin nítorí ẹ̀ ní Fubara ṣe ń lo èèyàn 4 péré gẹ́gẹ́ bí ọmọléègbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ rẹ̀ gbogbo àwọn ilé ìná náà fẹ́ defect tán bá sì di defect gẹ́gẹ́ bí òfin wọn sí lórí oyè mọ́ Wike náà lẹ̀ ń wò yẹn tó náà ń jẹun wọ̀chọ̀wọ̀chọ̀ tí ń pàtẹ́wọ́ àgbàlagbà àgbà tí ń ṣe láńgbàláńgbà làwọn ilé ìjàre àwọn àgbàyà. ó dá o náà lẹ ti rí yẹn o Ọlọ́run bá wọn yanjú wàhálà Rivers òní. ní báyìí àwọn àmọ́ wọnú ìròyìn tí ó mọ kẹ́yìn ìròyìn lónìí ó ní Akẹ́yìndé Gbẹ̀gbọ́n ó ní ti ọ̀rọ̀ àwọn ajínigbé yìí o àmúbi tán ti sọ̀rọ̀ wá fún yín bó ṣe ń jiyàn gbé ní agbègbè ìpínlẹ̀ Ògùn torí bẹ́ẹ̀ bá wo gbogbo ìròyìn ajínigbé pàápàá jùlọ àwọn olóògùn owó wọ́n fẹ́ gé bọ́dì wọ́n gé ẹ̀yà ara Ogun State wọ́n gbégbá orókè kì í sàn nìkan Nàìjíríà o ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ogun State ẹ tètè wà wọ́rọ̀ kọ̀kẹ́ fi ṣàdá o torí gbogbo òròyìn nǹkan bẹ́ o oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lógún State lórí ọ̀rọ̀ wípé wọ́n ń jiyàn gbé ní báyìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn inú gbóògùn State yẹn wọ́n múlé síbẹ̀ rẹpẹtẹ ó dá ẹjẹ́ àtẹ fọ́nrán ìsìn ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ajínigbé yìí á tẹ̀tí ọ̀ á sí ohun ọ̀gá wọn lẹ̀ bẹ́ẹ̀ náà ní ìkànnù wọn tó pera rẹ̀ ní mùsùlùmí tó tún pera rẹ̀ ní babaláwo ara àwọn tí wọ́n dá confusion lẹ́rìí o wọ́n fẹ́ dájà lẹ̀ wọ́n ń forí àgbò méjì wọ́n fi ń lura wọn bó ló ṣe já àfà tó tún mọ́ pera rẹ̀ ń babaláwo ìkan lọ́ọ̀mù ń bẹ́ẹ̀ bóyá kan ti ẹ̀sùn òfin wípé ẹ̀sìn kan ló gbọ́dọ̀ ṣe o gbọ́dọ̀ mú eléyìí méyìí torí gbogbo àwọn àfáà tí ń jáde tí wọ́n láwọn mọ ìwé Ifá tán ìmí ìgbọ́n bóyá ó ń dá fáàmù tí ó tún mọ́ kọ̀rẹ́ẹ̀tì àwọn onífá ọ̀rọ̀ yín ò yé wa èwo lẹ fẹ́ ṣe ń bẹ̀ gan mú kan ní èwo ní ọ̀sáká soko sáká torí ń tá jẹ iná abájọ tí Yorùbá fi sọ wípé sàn láàrin ajé ní mú ní pẹkọrọ ẹkọrọ lẹ ń pa yìí ẹ sì ti fẹ́ mọ́ dájà lẹ̀ kákúkú mọ̀ tí kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe bá fẹ́ fèsì ara wọn abájọ táwọn ìkẹyìn fi sọ̀rọ̀ pàápàá jùlọ ẹ bá dé ọ̀rọ̀ àwọn kìrìsìtẹ́nì ní ìsìn wọ́n mọ̀ wòran ni torí mi inú wọn ilé babaláwo ti ń lọ gan-an kò wọ́n rìn ẹ tẹ̀sí ilé agbára ẹja àjọ òwú jàre. inú gbó kan lọ́nà Ṣàgámù. àwọn wo ló ràn yín níṣẹ́ yẹn. sí kankan. àwọn wo lè máa ń àwọn wo ni ẹ máa ń jábọ̀ fún tẹ́ bá jáwọn yẹn gbé. I'm a leader of go. ọ̀gá mi ni mí. àwọn ọmọọṣẹ́ yín dà. kí lórúkọ ara wọn rẹ ẹ má dàkí ni ẹ má dà. Abíọ́lá Òjúwọlé. Abíọ́lá Òjúwọlé. kí lẹ ṣe tẹ́ fi wà mí. àṣekínnápà ni. ọmọ ọdún mélòó ni. 41. ọmọlúwo. Ogun State. ṣé wo lẹ ṣe. Abalisi ni. babaláwo. bẹ́ẹ̀ni. olú babaláwo yòówó. Àfà. Àfà. bẹ́ẹ̀ni. ẹ̀yẹ. bẹ́ẹ̀ni. kí ló gbé débi. àṣekínnápà ni. ó láti gbọ́ yẹn orí ẹni tó interview pé gan o ara àjà táwọn oníṣẹ̀ṣe ń bá bọ̀dà Yínká Ayéfẹ́lẹ́ jà sí rè pé bẹ́ẹ̀ bá ṣe ìfọ̀rọ̀wérọ̀ ẹ mọ̀ là ẹ mọ̀ ṣe ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n mọ̀ bàyàn kan lórúkọ jẹ́ ẹ̀rí ká ní wọ́n ti fi mọ́ níbi tó ti sọ wípé
babaláwo ló ń bá gbogbo ayé òní ti mọ̀ fojú wò pé àwọn oníṣẹ̀ṣe ló jiyàn gbé o àfìgbà tó wá tó fẹnu ara ẹ̀ sọ pé àáfàá lòun ṣé babaláwo àáfàá wà ní àbẹ́ẹ̀rí confusion tó fẹ́ dálẹ̀ ṣé nǹkan kan wà tí ń jẹ́ babaláwo àtàáfàá pọ̀ kan ló mú bẹ́ẹ̀ àwọn tí ń ba ojú kìíní jẹ́rìí eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa oníròyìn náà o àti àwa tá a máa ṣe interview ẹ má jẹ́ kéèyàn kankan wá máa ṣe interview tí ó fi máa ba ẹ̀sìn kan jẹ́ ara ń tó kan àwọn oníṣẹ̀ṣe lára rèé. obìnrin kan jẹ bòdì obìnrin kan jẹ bòdì. obìnrin kan náà ní ìjẹ̀bú rẹ̀ èló lè gbà lọ́wọ́ ẹ̀. ìtàlẹ̀ kò jíkèsì kẹta. wọ́n kéré tán márùn-ún. sáwọn obìnrin lè máa ń jí pé ni obìnrin ní tájẹ̀ tiẹ̀ lóde tó fi dáhùn obìnrin ni ẹ máa ń tájẹ̀. àwọn obìnrin ni èló ní iṣẹ́ àti yín. owó tí mo rí ṣáà bí 3.5 ni wọ́n fẹ́ yín. gbogbo iṣẹ́ ìwé ẹbí ti. nínú gbogbo operation márùn-ún báwo lẹ ṣe náà. mo fi jẹun ni. 3.5 million wọ́n fi jẹun. ọdún wo lẹ bẹ̀rẹ̀ operation yìí. ọdún yìí náà ni ẹ bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ni. oṣù wo nínú ọdún yìí lẹ bẹ̀rẹ̀. bíyá ní oṣù kẹrin. oṣù kẹrin ọdún yìí. báwo lẹ ṣe join. tú ẹnìkan mo fi mọ ẹni. tú ẹnìkan mo fi mọ. irú àwọn ìbọn wo lẹ ń lò. ìbọn kan ṣó lẹ ń lò. bẹ́ẹ̀ni. ìwo ni ẹni tó wà láàrin. ẹni tó ń lé lọ. nígbà tí mo ní kéèsì gbogbo ọkọ tí mo ní pátápátá náà ọlọ́pàá yẹn ẹbí tó lọ́wọ́ àwọn ìyàwó àtàwọn ọmọ tí ń lọ. tí ẹ kidnap tí wọn wá fún yín ní owó kí lè máa ṣe fún wọn. gbogbo wọn ló fún wa lówó gbogbo wọn ló fún wa lówó kò sẹ́ni kankan tó fún wa lówó. wọ́n máa ń lò tó ọjọ́ mélòó ní captive yìí. èmi 4 days 5 days. báwo lẹ ṣe máa ń contact wọn àti family wọn báwo lẹ máa ń contact àwọn family wọn. ẹni ló máa ń ṣe gbogbo wọn. ṣé ẹ ti rí báyìí o wọ́n lójú wọ́n lẹ́bí wọ́n níran inú ìlú náà ń gbé wọ́n yìí ṣe afẹ́fẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ọ̀daràn iṣẹ́ ẹ̀dẹ̀ rí bọ́n ṣe wà yìí gbogbo àbẹ̀tẹ̀ ẹ̀wọ̀n ibi tán máa ń lò sí tán ti máa ń mọ tí tán ti máa ń náwó ṣe fàájì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn girlfriend wọn mọ̀ wọ́n àwọn ará àdúgbò kan náà mọ̀ wọ́n wípé àwọn eléyìí ìwà aláàbí wà lọ́wọ́ wọn àwọn kan mọ̀ wọ́n tán ń bò wọ́n ó ní adúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó tú wọn láṣìírí ẹni tẹ̀ ń wò ń lẹ́hùn ó ní abìnà àbí kí ló ti ẹ̀ pé náà ó ní máa ń fi ọ̀nà hàn wọ́n mo ti rí téèyàn kan ṣe rí lórí ayélujára ẹ̀yin oníṣẹ̀ṣe náà níṣẹ́ gidi ṣe o àwọn tí ń bà yín lórúkọ jẹ́ pọ̀ o kì í sá ẹni tí ń ṣe interview nìkan kọ́ o àwọn tí ń bà yín lórúkọ jẹ́ wọ́n pọ̀ láàrin àwọn bóyá àáfàá ni wọ́n tán wá ń pera wọn lóníṣẹ̀ṣe tán ń pera wọn ní babaláwo wọ́n ti ṣe ká pè ní impersonator wọ́n ti impersonate yín jìnnà o wọ́n pọ̀ lórí ẹ̀rọ ayélujára tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ gangan ẹ bẹ̀rẹ̀ lórí ẹ̀rọ ayélujára torí kíní ẹ níyẹn mo ti rí téèyàn kan bọ́ ta tó ní òun lè ṣe fún yàn pé ṣé kinní kan ọmọ fi mólè náà pé ta ló mu yóò yí sọ́dọ̀ ẹni yẹn ṣé kò ń jáde séèyàn kan wà ń lé ó sì ń pera rẹ̀ ń babaláwo tí ògbẹ́ni tó wá ń pera rẹ̀ babaláwo náà lẹ́mọ̀ gbà pé babaláwo ni wọ́n ń bà yín lórúkọ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn ń fi babaláwo tẹ́ǹdì ni bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ kìlọ̀ fáwọn babaláwo nínú association ẹ kìlọ̀ fún wọn kàn náà máa wo iṣẹ́ kan tó ṣiṣẹ́ fún yàn àbí wò wá ni kàn kọ́kọ́ yẹ̀wò náà pé ń tá a fẹ́ ṣiṣẹ́ fún yìí ṣé ó fẹ́ lọ́ọ́ fi ṣe láabi ni bó bá jẹ́ láabi ló fẹ́ lọ́ọ́ fi ṣe kó bá yín múlẹ̀ wípé bó bá jẹ́ láabi ló fẹ́ lọ́ọ́ fi ṣe kò ní ṣiṣẹ́ yín náà fi kínní yẹ̀wò ẹgbẹ́ yẹ̀wò àmọ̀ràn ni o kì í ságídí o ó dáa ní rí ìjọba báyìí lọ lónìí ẹjẹ́ àbọ̀rì padà sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby. ó náà lẹ ti gbọ́ atótónu wọn yìí o mo mọ̀ọ́mọ̀ lò ó mo sì mú ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ díẹ̀ nítorí ọ̀rọ̀ ìjẹ́wọ́ ìkan nínú wọn àti ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí ti bọ̀dà Yínká Ayéfẹ́lẹ́ àti tàwọn oníṣẹ̀ṣe ẹ̀yin oníṣẹ̀ṣe ni mo fẹ́ bẹ̀ o kò sí èèyàn kan tó lè bó kọ yín jẹ́ o ó dáa bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí o torí wọ́n ti tì yín dé ògiri ṣùgbọ́n nǹkan kan lèmi kàn wá rí ń bẹ̀ wípé ìjà ayé àárín ẹ̀yin àti mùsùlùmí nìkan ló wà kó kàn wá kìrìsìtẹ́nì o àwọn kìrìsìtẹ́nì ti hàn gbogbo ìjà tó ń bá yín jẹ́ òjúnú ṣọ́ọ̀ṣì lọ I bind the kinní kan I bind the kinní kan ìjànú ṣọ́ọ̀ṣì ni ẹ lè rí kìrìsìtẹ́nì yóò le díẹ̀ wọ́n wà díẹ̀ náà oṣù mọ́ yóò lè kẹ́ tó lè rí kí àwọn kìrìsìtẹ́nì mọ́ jáde síta pé ẹ̀yin mùsùlùmí kinní kan wọ́n lè búra yín lórí ẹ̀rọ ayélujára ọlọ́run tẹ́ ń sìn ó yàtọ̀ sọ́lọ́run wa àmọ̀ yẹn
ṣùgbọ́n àwọn àtáàkì deliberate attack tẹ̀ ń fúnra yín àwọn mùsùlùmí ní máa fi ṣe wàásù gan. ìjà ẹ̀mí náà kìrìsìtẹ́nì ń bọ̀ ń jà, ìjà ẹ̀mí lẹ́yìn àtàwọn kìrìsìtẹ́nì jọ ń jà, ṣùgbọ́n ìjà ara ojúkojú jà gbéra yín lọ kóòtù. Mi ò tí ì rí kìrìsìtẹ́nì tó gbé oníṣẹ̀ṣe lọ kóòtù rí lórí ọ̀rọ̀ pé ẹ̀sìn rẹ ó yàtọ̀ sí tèmi, ọlọ́run tó ń sìn àbí ó tẹnubá bíbélì mi, n ò tí ì rí pé ó yá ń kóòtù. Inú àdúrà náà ti máa ń jàjà wọn. Ṣùgbọ́n nígbà táwọn ti mùsùlùmí ti wá dìde báyìí wọ́n sì ti sọ wọ́n láwọn náà èyí ti mùsùlùmí bí. Ṣùgbọ́n mo mọ̀ pé ní tó sọ òní láàkáyè ni ẹ gbà mí láì kí n sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá mi tẹ́ jẹ́ ìyá wa Rizkat Adigun wà ń bí mùsùlùmí ògidì làwọn yẹn, ìyá wa Abbas wà ń bí tán ṣe birthday lánàá mùsùlùmí gidi náà yẹn, gbogbo wọn lọ̀rọ̀ mi yà àwọn bàbá náà wà ń bí tán máa gbàdúrà fún mi, kò rí sí ìwò ọgbẹ̀ náà wọn ká wọn tán máa nà fílà tán máa yan ọgbẹ̀ fún mi pé à ń gbàdúrà fún ọ torí ọmọ sòótọ́. Èmi kò tí ẹ̀ ní ìdí kí n ṣe mọ́ tẹnumọ́ pé èèyàn kan wà dé ẹni amọ̀pẹ́ èyí ti mùsùlùmí ẹ̀ rí pé àgọ́ rẹ̀ jọ tèmi lọ́rọ̀ kan torí ẹ̀ la ṣe fi ọ̀rọ̀ iṣẹ́ example ẹ̀ bá já mi lórí kínní lọ́dọ́kọ́ ni kẹ́ ẹ ṣẹ̀sìn ẹlẹ́sìn bóyá kan tiẹ̀ wà gbé òfin kalẹ̀ Nàìjíríà pé ẹ̀sìn kan ló gbọ́dọ̀ ṣe tó ráàárẹ̀ èèyàn tí ń ṣe mẹ́ta lọ́kan Nàìjíríà síkúsẹ́yẹ dúró nídìí ẹ̀sìn ẹyọ kan ká lè mọ ibi tó fèsì. Ìwá ṣe pọ́ lọ́jọ́ tán bá ká iṣẹ́ ẹbí mọ́ lọ́wọ́ ọ wà máa claim pé mùsùlùmí ni ọ́ ó tún claim pé babaláwo ni ọ́ táwọn oníṣẹ̀ṣe sì ní babaláwo yìí ṣe iṣẹ́ burúkú, wọ́n láwọn àfáànù wọn náà wọ́n ṣiṣẹ́ burúkú ṣe tí wá rí gbogbo ẹ̀ báyìí táwa ta ló fẹ́ claim Ọ̀gbẹ́ni inú gbogbo yín báyìí èèyàn kan claim ẹ̀ ṣé ẹ̀yin oníṣẹ̀ṣe ó gbà kì í sára yín, ẹ̀yin mùsùlùmí ńkọ́ ó láàfáà lòun ẹ̀yin méjèèjì kọ́lẹ̀ ó dá àgbọ̀n Nàìjíríà kó sáà mọ́ ti dájẹ́ ẹ̀sìn lẹ́ka tó gbọ́n àmọ́ fẹ́ lè ṣe lọ́ba yìí oníyan sí ọlọ́bẹ̀ ṣe àwọn tá a fẹ́ jẹ́ náà kó ìbínú sẹ́ẹ̀ tí bá wa pín ẹ bá wa pín ẹjọ́ abẹ̀yìn ni ẹ mọ́ fi ṣèbínú ọ̀rọ̀ ìròyìn tó ní ó le díẹ̀ òótọ́ là mọ́ bára wa sọ bọ́mọ ìyá méjì bá wọlé tán rẹ́rìn ó ṣe é ṣe kan ti parọ́ fúnra wọn tàbí kó jẹ́ wípé wọn tí ìbára wọn sòótọ́ ṣùgbọ́n bá a bá ń jára wa ní tàn mọ́ díẹ̀díẹ̀ báyìí tá à ń sára wa ń gbẹ́rẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ òdodo kò ní tí fi ń ṣe èèyàn àwọn àmọ́ ilé iṣẹ́ lọ lónìí á padà wà lọ́la ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ọlọ́run fọwọ́ sí àárìrà lọ́la láti ọlọ́run Èdùmàrè till then I'll miss you. Ìbàròyìn náà ní ibà gbọ́n oníbẹ̀ bá yànnà ibà sáráwọlé èmi náà ní ibà kanjọ abẹ́ǹkó ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdẹ̀ ibà rìn gìrìgìrì tí kúmí ẹ̀ tí kú yù. Mo lérò pa ti fi ìròyìn tòní àti fi tí kọ́ ara wa o ẹ bá pín kó kálíkákó kí n mọ̀ lọ́wọ́ yín nínú comment section kẹ́ ẹ mọ̀ bá wa tẹ love and like ire lójú owó rí oore kàbìtì ire láti pàdé lọ́la èmi ibà kéde fún Yorùbá Nation yín náà ni o ó dìgbà kan náà love you goodbye.